tí ò ní ọ kò ní nǹkan kan o. Mo wá rí bàbá tó ní dídá ayé. Ìbàrẹ̀ màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti tò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá mi. Àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ó ní àpàdá. Àmì ńlá ló pa láyé lọ́rùn. Ìbà òótọ́ ìbà tó mo rí bá o. Ẹni tí ó ní ọkọ̀ ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó kọ́ fún láyé lọ́rùn. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́. Ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀ dá òkun. Yanrìn àtẹ̀ká ayé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀ fún o. Ó gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ o. Ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan. Ẹni tí ò wá ẹ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú san tó nítọ̀hún lọ ń gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Májẹ̀mú wa. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ gbé ọ̀gá ayọ̀ fún orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Agbé ọ̀gá fún agbára ìwọ Ọlọ́run. Agbé ọ̀gá fún orí ọ̀fẹ́ èyí tí ìwọ Ọlọ́run fẹ́ pa wá mọ́. Agbé ọ̀gá fún orí ọ̀fẹ́ èyí tí ìwọ Ọlọ́run fẹ́ kó wa yọ ní gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Kábíyèsí ìwọ la tọ̀ wá. Kábíyèsí ìwọ la wá láàárọ̀ yìí. Ìwọ la gbójú wa sókè sí. Lórúkọ Jésù ẹni mọ́ jára àánú gbà. Ọlọ́run jára àánú gbà. Olúwa jára àánú gbà. Ní gbogbo ọ̀nà ayé wa lónìí lórúkọ Jésù jára àánú gbà. Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa ṣàánú fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa fojú àánú wò wá. Ọlọ́run fojú àánú rẹ̀ wo ayé wa o. Láàárọ̀ yìí bá ogun ayé wa pàdé. Láàárọ̀ yìí bá wa pàdé. Láàárọ̀ yìí sọ wá dẹni ìdáláre. Jésù sọ wá dẹni ìdáláre. Jésù sọ wá dẹni ìdáláre. Ṣe wá lógo bàbá. A ó sì yìn ọ́ níparí ohun gbogbo. Gbogbo ọlá àti ògo yóò jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ká láàárọ̀ yìí. Ẹ ká gbogbo ọkàn wa ká yìn pé Jésù ṣé o. Ìwọ tó tó bẹ̀ lórí ayé mi. Ìwọ ni mo gbé ká láàárọ̀, ìwọ ni mo fi gbogbo ògo fún. Kábíyèsí rẹ mo yìn ọ́. Mo yìn ọ́ fún àánú tí mo rí gbàṣẹ́. Mo yìn ọ́ fún agbára. Ẹ ká gbé Jésù ga, fẹ́ kó àyìn Ọlọ́run tọkàntọkàn. Ẹ ò dúpẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, fún àǹfààní ńlá, fọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ẹni tó ń pa wá mọ́. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹ ká dúpẹ́ pé ó jẹ́ aláàbò wa, ó jẹ́ olùgbàlà wa, ó jẹ́ olùdásí wa, ó ní olùpèsè wa.
olóhun gbogbo ní ohun gbogbo fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mo yìn ọ́ o. Mo yìn ọ́ lórí iṣẹ́ rẹ lórí ayé mi. Mo yìn ọ́ lórí iṣẹ́ rẹ lórí ọmọ mi. Mo yìn ọ́ ní gbogbo ọ̀nà lónìí. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Ẹ ká gbé Ọlọ́run ìga sẹ́, kábíyèsí ńlá, alágbára gíga. Wọ Ọlọ́run mi, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà. Ká dúpẹ́ orí ọ̀fẹ́ tó kó wa yọ ní ewu gbogbo. Ọba tí ò jẹ́ ọ̀tá bá ọ. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ wọn kó ṣẹ. Ọba tí ń ba èrò wọn jẹ́, tí ń ba èrò wọn jẹ́. Ọba tó ba ìmọ̀ Sátánì jẹ́ àti òró rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ẹ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́ pé ọba ńlá, Ọlọ́run ìyanu ni. Ó mọ̀ ṣe o. Ó ṣe o. Kí ni fi yìn ọ́ bàbá? Kí ni fi gbé ọ ga? Kí ni fi sọ nípa orí rẹ lórí ayé mi? Ìwọ tó ń ṣe ohun gbogbo. Ìwọ tó jó ohun gbogbo fún mi. Ìwọ tó jó olùrànlọ́wọ́ fún mi. Ìwọ tó jẹ́ alágbára fún mi. Ìwọ tó jó ohun gbogbo nínú ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. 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 Jésù ṣe o. Ọba tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga láàárọ̀ yìí. Ọlọ́run mi, ìwọ ni mo gbé ga láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú rẹ̀ sẹ́. Ọpẹ́ lèèyàn fi ń lórí gbà níwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lórí gbà níwájú rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lórí gbà níwájú Olúwa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo mú ọpẹ́ mi wá. Ọlọ́run gbọ́ ọpẹ́ mi lónìí. Olúwa, mo mú ìyìn mi wá. Ọlọ́run gbọ́ ọpẹ́ mi lónìí. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Ìwọ ni mo fi gbogbo ọlá fún. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Torí ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Torí ìwọ ló ju bẹ́ẹ̀ lọ sẹ́. Ìwọ ló jẹ́ alágbára fún mi sẹ́. Ìwọ ló ń gbogbo. Ìwọ lágbára mi. Ìwọ ni ipá mi. Ìwọ lọ́lọ́run mi. Ìwọ lolùrànlọ́wọ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá àgbà. Ọlọ́run Ísírẹ́lì mo ṣeun. Ẹni mọ Ísírẹ́lì mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Ọmọ Ọlọ́run gbé Jésù yìí ga. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù mo yìn ọ́. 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 Kí ni fi dúpẹ́ orí rẹ lórí ayé mi? Kí ni fi sọ orí rẹ lórí iṣẹ́ mi sẹ́? Jésù. Ẹ jẹ́ ká fi ní dídùn. Ká fi ní dídùn. Ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú. Ó nípa agbára rẹ̀. Ó nípa agbára rẹ̀. Ìmọ́lẹ̀ láyé titun. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú. Ó bọ́ wẹ̀dá láàyè. Ó bọ́ gbogbo ẹ̀dá láàyè. Ó pèsè fún àníwọ̀n. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú. Ó bùkún fáyàn fẹ́rẹ̀. Ó bùkún fún àyàn fẹ́rẹ̀. Ní aginjù parun. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú. Ẹ jẹ́ ká fi dídùn. Ẹ jẹ́ ká fi dídùn. Fún Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí.
mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun. Ó mà ṣeun. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà nínú ìlú ẹ̀yà Júdà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà nínú ẹ̀yà Júdà. Ọba tó lágbára lórí ohun gbogbo. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yà Júdà alágbára bí àrá o, ẹ̀yà Júdà nínú ẹ̀yà Júdà. Ọba tó pèsè ní gbogbo ọ̀nà. Olóyè ìní alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Bàbá mi rán Olódùmarè ńlá. Ẹ̀yà Júdà nínú ẹ̀yà Júdà. Òbí rẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yà Júdà nínú óyá. Ẹ̀yà Júdà ọba lágbára bí àrá. Ẹ̀yà Júdà nínú ẹ̀yà Júdà. Olóde lórí ayé mi. Òde lórí ọmọ rẹ. Òde lórí ọkọ rẹ. Òde lórí aya rẹ. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Ẹ̀yà Júdà. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún óyá ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún lónìí o. Bàbá Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún óyá ẹ fi fún òun lónìí o. Gbogbo ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún bàbá Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún óyá o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún bàbá Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún óyá mo fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run tó dá wọn òkè yìí gbani. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún ní gbogbo ọ̀nà mi ṣẹ́. Ọlọ́run tó dá wọn òkè yìí gbani. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani wo tún gbé ga o. Ìkú ṣe bàbá lókè. Tani wo tún fi gbogbo
ni ẹ̀yìn mi, mo fi ọpẹ́ ẹ̀mí fún. Óyá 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 Ọlọ́run ìgbà wọn òkè ìgbà ni ẹ̀yìn mi, mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani ó ṣùgbé ìgbàwó bí kò ṣe bàbá lókè? Tani ó jù gbogbo ọpẹ́ ẹ̀mí fún? Alágbára Ọlọ́run ìgbà wọn òkè ìgbà ni ẹ̀yìn mi, mo fi ọpẹ́ ẹ̀mí fún. Onítàní ó gbé ga o bí kò ṣe bàbá lókè? Tani ó jù gbogbo ọpẹ́ ẹ̀mí fún? Óyá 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 Ọlọ́run ìgbà wọn òkè ìgbà ni ẹ̀yìn mi, mo fi ọpẹ́ ẹ̀mí fún. O bá fi fún láàárọ̀ iṣẹ́, o bá fi fún, dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó mọ̀ ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó mọ̀ ṣeun sẹ́. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó mọ̀ ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Kábíyèsí mi ó mọ̀ ṣe. Ìwọ Ọlọ́run mi tó fi àwọn tí ẹ sílẹ̀. Ìwọ Ọlọ́run tó pa mí mọ́ ní gbogbo ọ̀nà sẹ́. Ìwọ ẹni mọ Ísírẹ́lì tí ń dá mi sí. Ó mọ̀ ṣe lórí ayé mi. Lórí ayé mi ó mọ̀ ṣe. Lórí ọ̀nà mi ó mọ̀ ṣe. Ìwọ ni mo fi gbogbo ògo yìí fún. Ọlá ńlá lórí ayé mi ó mọ̀ ṣe. Kábíyèsí mi ó ṣe o. Kábíyèsí mi ó ṣe o. Kábíyèsí mi ó ṣe o. Kábíyèsí mi ó mọ̀ ṣe o. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ò kí ń pọ̀ jù. Ọpẹ́ ò kí ń pọ̀ jù níwájú Olúwa. Fẹ́ kó ojú tọkàntọkàn ni. Ẹni dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó mọ rírì Ọlọ́run. Má wo ohun tí tó ń bè lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó wo rírì ohun tí Ọlọ́run ti ṣe. Fẹ́ kó wo ohun tí Ọlọ́run ti ṣe lórí ayé rẹ. Ohun tí Ọlọ́run ti ṣe lórí iṣẹ́ rẹ. Òun náà fẹ́ kó gbogbo ògo ìfúnṣẹ́. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run mi mo gbé ọ ga. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run mi mo gbé ọ ga. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run mi mo gbé ọ ga. Ìwọ tó tóbi tó. Ìwọ tó tóbi tó. Ìwọ tó ju gbogbo òrìṣà lọ nínú ayé mi. Ìwọ tó ń jẹ́wọ́ ara rẹ. Bí ò bá ń ṣe pé ìwọ ni Ọlọ́run, tí ò bá ṣe pé Ọlọ́run lórí ayé mi, kí ni Ísírẹ́lì mi ò bá bá wí o. Ṣùgbọ́n ààbò rẹ dájú, orí ọ̀fẹ́ rẹ ó pọ̀. Àánú rẹ dájú lórí ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fọ̀rọ̀ rẹ ṣeré. Ọba tó ń gbọ́ ohùn rẹ. Ọba tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Ọba tó bá mi ń rò ó. Ó kún bọ́ ọ̀rọ̀. Ọba tó bá mi ń rò ó, tó bá ọ rò ó. Tó bá ọ rò ó tí ò jẹ́ kí ìpinnu òkùnkùn kó ṣẹ. Ìwọ ni mo fẹ́ gbowó ọpẹ́ fún láàárọ̀ iṣẹ́ o. Ẹni tó tóbi jù, ẹni tó lágbára jù, wọ́n mo gbé ga láàárọ̀ yìí. Olúwa mo fìyìn fún ọ. Olúwa mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára mo yìn ọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mo yìn ọ́. Kábíyèsí mi ó mọ̀ ṣeun o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Bẹ́ẹ̀ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí gbogbo mo ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Jẹ́ n rí àánú rẹ gbà. Olúwa mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi. Jẹ́ n rí àánú rẹ gbà. Lórúkọ Jésù. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí àṣírí mi gbogbo. Olúwa dáríjì mi. Ẹ kó porúkọ Jésù sẹ́. Olúwa dárí àṣírí mi jì yín. Gbogbo àṣírí mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni mọ Ísírẹ́lì.
Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì, Olúwa dáríjì, orúkọ Jésù. Olúwa dáríjì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo dáríjì. Ẹ̀mí rẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn mi. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí rẹ kó jọba nú ọkàn mi. Ẹ̀mí rẹ kó jọba nú ọkàn mi. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ kó wọlé wá. Jẹ́ kí ẹ̀mí Jésù kó wọlé wá. Ẹ̀mí rẹ gbàkóso, ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Ẹ̀mí Ọlọ́run gbàkóso ayé mi. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó gbàkóso ayé rẹ ni. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó gbàkóso ayé rẹ. Olúwa sọ̀kalẹ̀ wá. Wá, wá, wá ẹ̀mí mímọ́. Wá, wá, wá o alágbára. Óyá, óyá, óyá o, wá o, wá o, wá o. Wá, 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 wá ẹ̀mí mímọ́. Kọ́rọ̀ rẹ kó dàṣẹ. Wá, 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 wá o alágbára o. Wá o, wá o, wá o. Wá, wá, wá ẹ̀mí mímọ́. Wá, wá, wá alágbára, alágbára o. Wá o, wá o, wá o. Wá, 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 wá o ẹ̀mí mímọ́. Lórí ilé mi, wá, wá, wá o alágbára, alágbára. Wá o, wá o, wá o. Ní gbogbo ọ̀nà rẹ o. Wá, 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 wá ẹ̀mí mímọ́. Wá, wá o alágbára, kábíyèsí. Wá o, wá o, wá o. Óyá, óyá, óyá o. Wá o, wá o, wá o. Nínú ayé àwọn èèyàn. Wá o, wá o. Óyá, óyá. Wá o, wá o. Óyá fagbára rẹ ránṣẹ́. Wá o, wá o, wá o. Óyá nawọ́ agbára. Wá o, bàbá mímọ́. Ẹ̀mí mímọ́. Wá, wá, wá ẹ̀mí mímọ́. Bàbá mímọ́. Wá, wá, wá o alágbára, alágbára o. Wá o, wá o, wá o. Lórí iṣẹ́ mi. Wá o, wá o, wá o. Orúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ wá. Bí kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá. Jẹ́ kí agbára rẹ kó wọnú iṣẹ́ mi, kó wọnú ọ̀nà mi sẹ́. Olúwa sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ kó gbé ayé mi wọ̀ bí iná. Olúwa fẹ́ kó gbé ayé mi wọ̀ bí iná. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó wọnú ayé rẹ lónìí. Orúkọ Jésù bí tó wà. Ẹ̀mí mọ́ gbé ayé mi wọ̀ ni. Ẹ̀mí mọ́ gbé iṣẹ́ mi wọ̀ ni. Olúwa gbé ọ̀nà mi wọ̀ ni. Olúwa gbé ayé mi wọ̀ ni. Olúwa kúnnú ọkàn mi ni. Olúwa kúnnú ayé mi ni. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára tí ń jẹ́ kí ayé ẹni ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára tí ń gba ayé ẹni fún ni. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Agbára tí ń borí ọ̀tá. Agbára tí ń borí ogun. Agbára tí èèyàn fi ń ṣèfẹ́ Ọlọ́run. Orúkọ Jésù sẹ́. Olúwa wọ̀ mí lágbára ńlá. Agbára ńlá Olúwa wọ̀ mí. Olúwa dáná agbára rẹ sínú mi. Ọlọ́run ò bá béèrè kí ọ̀rọ̀ rẹ kó di àṣẹ. Ó yá, ó yá, ó yá. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Agbára ńlá. Agbára tó mú ayé ẹni mọ̀nà. Ní orúkọ Jésù. Agbára tó mú ẹni mọ̀ ń ṣe. Ní orúkọ Jésù. Agbára ẹ̀mọ́ wọnú ọkàn mi. Ẹ̀mọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mọ́ bá bà lé yín. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi lónìí. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi lónìí. Orúkọ Jésù. Ó yá wọ̀ mí lágbára ńlá. Olúwa wọ̀ mí lágbára àṣeyọrí. Olúwa wọ̀ mí lágbára rẹ. Ọmọ Ọlọ́run béèrè fún agbára náà. Agbára tí ń kọ́ ayé ẹni mọ̀ ń ṣe.
agbára tí ń gbari ẹni fúnni ní orúkọ Jésù, agbára ńlá, agbára tí mú ayé ẹni tẹ̀síwájú ní orúkọ Jésù. Béèrè fún agbára yìí. Olúwa wọ̀ mí lágbára ńlá, agbára Ọlọ́run wọnú ayé mi, agbára Ọlọ́run kúnnú ọkàn mi, agbára wọnú iṣẹ́ mi wá, agbára wọnú ilé mi wá. Oya oya oya, béèrè fún agbára ńlá yìí ní orúkọ Jésù. Agbára tí ń fún ayé ẹni níre, agbára tí ń bá ayé ẹni ṣe ní orúkọ Jésù dáadáa. Àní gbàdúrà sẹ́, Olúwa wọ̀ mí lágbára, agbára ìṣerere, wọ̀ mí lágbára, agbára ìbùkún ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní pé orúkọ Jésù kò béèrè fún agbára náà. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Ọ̀tá tí ń lé ayé ẹni ògàn náà ò wà lásán. Ọ̀tá tó fẹ́ bá ayé ẹni jẹ́ kò wà lásán, òun náà gbé nǹkan wá ni. Ẹ ká pe orúkọ Jésù kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ sẹ́. Agbára ńlá èyí tí ń fún ayé ẹni re, agbára ńlá èyí tí ń mú ayé ẹni tẹ̀síwájú. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Olúwa dáná agbára rẹ sínú ayé mi. Agbára tó sọ ìrìn àjò rẹ di dídára, tí ò ní orin lásán, tí ò ní yóò wà ń bẹ̀ ṣá. Agbára yìí Olúwa wọ̀ mí. Olúwa wọ ayé mi lágbára. Ohun tó fẹ́ nu, tí ayé rẹ bá gbàgbára, ogun ọ̀tá yóò wọlé lọ. Tí ayé rẹ bá gbàgbára, ó di ènìyàn láyé. Orúkọ Jésù sẹ́, Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára tó di ọ̀run wá. Olúwa wọ̀ mí. Olúwa ọmọ Ọlọ́run fẹ́ kó béèrè fún agbára yìí. Fẹ́ kó fún agbára tí ń tú orí ẹni ṣe, agbára tí ń tú ayé ẹni ṣe, agbára tí ń ra ayé ẹni padà. Fẹ́ kó béèrè fún agbára náà. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. That the power of God should fill your heart. Agbára Ọlọ́run kó wọnú ayé rẹ. That the power of God should fill your life. Agbára Ọlọ́run kó wọnú ọ̀nà rẹ. Olúwa wọ̀ mí ní agbára yìí. Agbára, agbára ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára kágbára tí ò ń ṣe ti Ọlọ́run, èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi. Gbogbo agbára kágbára tí ṣe ṣe ti Ọlọ́run, èyí tí ń ṣiṣẹ́ lórí ọ̀nà mi. Gbogbo agbára kágbára tí ń ṣe ti Ọlọ́run, èyí tí ń dárí ayọ̀ mi dúró. Ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ wọlé lọ. Orúkọ Jésù. Bí ni pé ta ló wọ di alágbára lọ, bí kò ṣe kọ́kọ́ di alágbára yẹn. Orúkọ Jésù. Ìwọ alágbára tí ń ṣiṣẹ́ lórí ayé mi, ìwọ agbára tí ń ṣiṣẹ́ lórí agbègbè mi, ìwọ alágbára tí ń ṣiṣẹ́ lórí ayé àwọn ọmọ mi, ìwọ alágbára tí ń ṣiṣẹ́ lórí ìdáwọ́lé mi gbogbo. Orúkọ Jésù. Ìwọ alágbára yìí lónìí wọlé. Every contrary power in the name of Jesus, receive the fire of God. Gbogbo agbára ní orúkọ Jésù èyí tí ń ṣiṣẹ́ ìlòdì, gbogbo agbára èyí tí ń jà mí lólè, gbogbo agbára èyí tí ń mú ayé mi lẹ́rú, gbogbo agbára èyí tí ń gbèrè mi sálọ. Every power that is robbing you of God's blessing be consumed by fire. Olúwa dáná agbára rẹ̀ rípató lékelebo sórí ogun ayé mi parada. Gbogbo àlejò kálejò, ó yá ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Ó yẹ wọlé lọ, ó yẹ wọlé lọ, ó yẹ wọlé lọ. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì, gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì ní ọ̀nà mi láyé, gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé àwọn ọmọ mi, gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì ní ìrìn àjò mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Ó yẹ wọlé, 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 ó yẹ wọlé ní ayé àwọn èèyàn yìí. Agbára kágbára ní orúkọ Jésù kó wọlé. Àní pé orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí n tẹ̀síwájú, agbára tí ò fẹ́ kí n ṣe rere, ní orúkọ Jésù. Ó yẹ wọlé, ó yẹ wọlé. Agbára tí ò fẹ́ kó rí ìsinmi. Every power working against you, every contrary power, every power that is not of God. Gbogbo agbára kágbára ní orúkọ Jésù. Mezuteli bredotoliaba ripatoli kelebo. Orúkọ Jésù dáadáa. Agbára náà kó wọlé. Agbára tí ń jíre gbé, gbogbo agbára tí ń bare jẹ́, gbogbo agbára tí ń gbére sálọ ní orúkọ Jésù.
every power that is not of God ní orúkọ Jésù gbogbo agbára kágbára lórí ayé mi lórí iṣẹ́ mi ó yẹ ọmọlọ́run bẹ̀ ṣe bá agbára náà wí ó yẹ wọlé lọ gbogbo agbára tí ń dènà eré gbogbo agbára tí ń jíre gbé ní orúkọ Jésù nínú ayé mi lọ́rọ̀ ní orúkọ Jésù ó ní kí gbogbo egun kó wólẹ̀ ó yẹ wólẹ̀ gbogbo agbára náà ó yẹ wólẹ̀ ìwọ àmúbọ̀ ó yẹ wólẹ̀ ìwọ àṣetì ó yẹ wólẹ̀ àrọ́mọbí ó yẹ wólẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa èèyàn kan porúkọ Jésù dáadáa gbogbo agbára tí ń bare jẹ́ tó wá jẹ́ pé ire ni gbogbo agbára tó máa ń bàjẹ́ jẹ́ pé ire kò kàn ọ́ gbogbo agbára tí ń bare jẹ́ lórí ayé mi Olúwa jẹ́ ó wọlẹ̀ láàárọ̀ yìí gbogbo agbára that power that always destroying your blessing porúkọ Jésù gbogbo agbára tí ń bare jẹ́ lórí iṣẹ́ mi every power that is destroying the blessing of God in your life porúkọ Jésù gbogbo agbára kágbára tí ń bare jẹ́ gbogbo agbára tí ń bare jẹ́ gbogbo agbára tí ń gbé ohun tó tọ́ sí mi lọ gbogbo agbára tí ń gbé ohun tó yẹ mi lọ porúkọ Jésù gbogbo agbára tí ń gbà lọ́wọ́ mi porúkọ Jésù ìwọ agbára yìí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yẹ wọlé lọ ẹ porúkọ Jésù dáadáa ìwọ agbára àmúbọ̀ ìwọ agbára àṣetì ìwọ agbára ìdènà gbogbo agbára tí ò fẹ́ kó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kó jẹ́ gbogbo agbára tí ò fẹ́ kó ní ohun tí Ọlọ́run fẹ́ kó ní porúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ kó wà bí tí Ọlọ́run fẹ́ kó wà ẹ porúkọ Jésù dáadáa gbogbo agbára fìyàjẹni ní orúkọ Jésù gbogbo agbára pọ́n ayé ẹni lójú gbogbo agbára dààmú ayé ẹni ìwọ agbára yìí níwájú mi láàárọ̀ yìí ó yẹ wọlẹ̀ rí pàtólì kárìbá ó ṣìgàbà ẹ porúkọ Jésù dáadáa ìwọ agbára yìí ìwọ agbára olùdènà ní orúkọ Jésù ìwọ agbára àṣetì ìwọ agbára àmúbọ̀ ìwọ agbára ìfàsẹ́yìn agbára tí mú ayé ẹni dó sójú kan ìwọ agbára yìí ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó ní ìdí ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́ ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn to destroy the works of Satan ìdí tí ọmọ Ọlọ́run ṣe farahàn rèé láti mú iṣẹ́ èṣù dópin fẹ́ kó porúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi lónìí Olúwa dáwọ́ rẹ̀ dúró Olúwa ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ ọ̀tá tí òkò káyé ẹni bàjẹ́ ọ̀tá tí òkò kó ní pé kéèyàn wà ń bẹ̀ tipẹ́tipẹ́ kó máa dààmú they rejoice over that they rejoice over failure they rejoice over disappointment that's what makes them to be happy orúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi iṣẹ́kíṣẹ́ tá a ti ṣe lórí ayé mi every works of the devil gbogbo iṣẹ́kíṣẹ́ tá a ti ṣe lórí ìrìn àjò mi láàárọ̀ yìí Olúwa bá ń bàjẹ́ gbogbo iṣẹ́kíṣẹ́ tá a ti ṣe tẹ́ ń dí mi lọ́wọ́ gbogbo ohunkóhun tá a rí sọ orúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi lórí ìrìn àjò mi Olúwa bàjẹ́ bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tó wà Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ ẹni máa Ísírẹ́lì láàárọ̀ yìí ni bá ń bàjẹ́ mo ní láàárọ̀ yìí ni ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń yí dànù gbogbo iṣẹ́kíṣẹ́ gbogbo iṣẹ́ ọ̀tá iṣẹ́ tí ń dààmú ọ̀nà mi iṣẹ́ tí ń jíire mi gbé iṣẹ́ tí ń gbére mi sálọ gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi láàárọ̀ yìí Olúwa bàjẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo iṣẹ́ ọ̀tá gbogbo iṣẹ́ níbí lórí ayé mi Olúwa bàjẹ́ gbogbo iṣẹ́ ọ̀tá lórí ìrìn àjò mi Olúwa bàjẹ́ mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa níbi tó wà yẹn Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi lónìí ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù ẹ̀yin iṣẹ́ àṣetì dànù iṣẹ́ àmúbọ̀ porúkọ Jésù kí ire rẹ lè dọ́wọ́ rẹ ní orúkọ Jésù kí ire rẹ lè wọlé tọ̀ wá gbogbo iṣẹ́ ọ̀tá ní orúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ lójú oorun ni lójú ayé ni nínú afẹ́fẹ́ ni
nínú igi ni, ní orúkọ Jésù, ní òfurufú ni, ẹ pe orúkọ Jésù, lórílẹ̀-èdè ni, nílétò ni, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ ọ̀tá lágbègbè mi, ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, Olúwa bàjẹ́, àní pe orúkọ Jésù dára, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́, gbogbo iṣẹ́ ọ̀tá èyí tá a ṣe nínú ayé mi, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ ọ̀tá àti èyí tá a ṣe rìn àjò mi, àní pe orúkọ Jésù dára, kọ́lọ́run kó bà iṣẹ́ ọ̀tá jẹ́, Olúwa bàjẹ́, Olúwa yí dànù, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ẹni bí, ní orúkọ Jésù. Mo ní láàárọ̀ yìí, ẹni tó pọ̀ nípa àti agbára, ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó yá bà iṣẹ́ ọ̀tá jẹ́, ó yá yí iṣẹ́ òkùnkùn dànù, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́, Olúwa yí iṣẹ́ òkùnkùn dànù, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́, Olúwa yí iṣẹ́ òkùnkùn dànù, Olúwa bàjẹ́. Láàárọ̀ yìí ni ẹni máa Ísírẹ́lì, Olúwa bàjẹ́, ẹni tó pọ̀ nípa àti agbára, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tá a ṣe nínú ayé mi, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ tá a sọ lórí ìrìn àjò mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi borí, jẹ́ n jàjà ṣẹ́gun lónìí. Olúwa mú mi borí ogun tí ń lé ayé ẹni ká, tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere, ogun tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún ẹni láyé, ogun tó máa ń mú ohun gbogbo rere kó le koko, makes things difficult, make things harder. Orúkọ Jésù lónìí, ìwọ ogun tí ń jẹ ayé mi, ìwọ ogun náà wọlẹ̀, ogun àfojúrí, ogun àfojúrí, ogun àfojúrí, ogun àfojúrí èyí tí ń jẹ ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ṣe àmọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ kò yé. Ẹ pe orúkọ Jésù, ogun àfojúrí èyí tí ń jẹ ayé mi, èyí tí ń jẹ ìrìn àjò mi, èyí tí ń jẹ ayé ọmọ, èyí tí ń jẹ ìdílé, ìwọ ogun yìí lórúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ pe orúkọ Jésù dára mi tẹ́ wà. Olúwa jẹ́ kí ogun yìí wọlẹ̀ nú ayé mi sẹ́. O masaida la boka fire gaba, mandora katola pakosta katayebo. Àní pe orúkọ Jésù, ìwọ ogun tá a fojú rí, èyí tí ń ja ìrìn àjò mi, èyí tí ò fẹ́ kí ohun rere rọrùn, ogun tí a fojú rí. Olúwa mú mi borí ogun ayé mi láàárọ̀ yìí, pe orúkọ Jésù. Olúwa mú mi borí ogun ayé mi láàárọ̀ yìí, ogun ìran mi. Olúwa mú mi borí ogun adínilọ́wọ́, ogun asọ̀nidálá ìmọ̀ ń ṣe. Pe orúkọ Jésù, ogun ní fa ayé ẹni ṣe yẹ̀yẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa mú mi borí ogun mi láàárọ̀ yìí, ogun tí ń ja iṣẹ́ mi, ogun tí ń ja ìrìn àjò mi, ogun tí ń ja iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, èèyàn kan láti kò jẹ́ kí èèyàn kan wà ń bẹ, Sátánì gangan lẹ́ni tí ń ba ayé ẹni jẹ́. That's number one. Sátánì ni ó ń béèrè pé ẹ dojú ìjà kọ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Wọ́n sì Sátánì gangan ni number one enemies of a man. Kò ń ṣe màmá yẹn, kò ń ṣe bàbá yẹn. Sátánì ni olóògbé wọn wọ̀. Sátánì ló ń wá ayé ẹni pé àwọn sọ pé ó dẹgba Jésù gbọ́ o. Wà á dẹ̀ rí pé wà á jẹ́ kí gbogbo rọrùn fún aláìsàn míì. Òun Sátánì gangan ni is the number one enemies of a man. Sátánì gangan ni. Sátánì gangan ni ń bá ayé ẹni jà. Sátánì ló fẹ́ fi ayé ẹni ṣe ẹ̀yẹ. Olówó olómọbi tó wà tó ń wo ẹni iṣẹ́. Ó ló ń gba Jésù gbọ́, máa fi yé pé kò sọ́nà ń bẹ̀. Ibẹ̀ lọ́nà sì wà. A máa finá. Ṣùgbọ́n ẹnìkejì yẹn, màmá yẹn, àwọn tàbí bàbá yẹn, ẹni tó rí yẹn, tàbí ẹni tó fara rẹ̀ jẹ, òun kò fara ẹ̀ jì ní. Òun kò Sátánì kan ya lò ní pé ok, wọ́n bá mi ṣiṣẹ́ ìfún ẹni yìí o. Bá mi ṣiṣẹ́ ìfún. Òun á dẹ̀ múra kàkàkàkàkà àníṣẹ́. Òun á ṣe. Á sì máa ṣe. Á sì máa lé ẹni yẹn. Á lé ẹlòmíràn kan tí ò ké sára wọ́n wọ̀ dànù, yóò pa dànù. Bẹ́ẹ̀ ni òun tó wá burú jù ní pé tẹ́ni ẹ bá tún gba Jésù gbọ́, ó mọ̀ tán mọ̀ nìyẹn o. Ọlọ́run tún dáríjì. Ìwọ ni èèyàn gangan ni kó múra sọ́ra ayé rẹ̀, kátátá lè má ba ayé ara rẹ̀ jẹ́. Kẹ́ni ẹ gba Jésù gbọ́, mo fa ayé mi fún Jésù lónìí, gbogbo tí mo ṣe bàbá dáríjì. Ọlọ́run dáríjì nù. Ẹni lúsà
ìyẹn gan ló fi mú ayé àríyá ló fi mú ayé àríyá dáadáa. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa gba ẹ̀gbà mi lọ́wọ́ ọ̀tá mi, ohun tí ayé fi ń yọ mí lẹ́nu yóò bàjẹ́. Olúwa gba ẹ̀gbà mi lọ́wọ́ ọ̀tá mi, ohun tí ayé fi ń dààmú mi yóò bàjẹ́. Orúkọ Jésù mazute kalababa soto lagadayabo. Dẹ́gbẹ́ orúkọ Jésù. Olúwa gba ẹ̀gbà mi lọ́wọ́ ọ̀tá mi, ohun tí ayé fi ń dààmú mi yóò bàjẹ́ láàárọ̀ yìí. Ó yá orúkọ Jésù. Ohun tí ayé fi ń tó fi ń dààmú iṣẹ́ mi, Olúwa yóò bàjẹ́ láàárọ̀ yìí. Ó bá gbàdúrà sẹ́, yóò bàjẹ́ bàbá. Olúwa bàjẹ́. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé fi jẹ mí níyàwó. Bàbá fi dóná. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé fi jẹ mí níyàwó. Olúwa fi dóná. Gbogbo ohun tí ọ̀tá ń lò tí fi ń dààmú ayé mi, Ọlọ́run máa ń gbẹ́gbà mi, máa ń sọ náà sí. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà. Bàbá fi jóná o. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà. Olúwa fi jóná. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Bàbá fi jóná o. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Olúwa bàbá fi jóná. Ó yá lórí ayé mi o, jóná o. Ní ìrìn àjò rẹ kọ́ lọ́run kó fi jóná. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Olúwa ó yá fi jóná bàbá o. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Olúwa fi jóná. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Bàbá ó yá fi jóná o. Tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Olúwa fi jóná o. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Bàbá fi jóná o. Pàṣẹ tẹ́rẹ́tẹ́. Ayé mi jẹ mí níyà o. Olúwa fi jóná. Orúkọ Jésù. Olúwa gbẹgbà mi lọ́wọ́ ọ̀tá mi, ohun tí ayé fi ń dààmú mi yóò dópin. Ìwọ náà kúkú mọ̀ ọ́n. Ohun tí ayé fi ń dààmú mi yóò dópin. Èèyàn kan fẹ́ kó gbàdúrà. Fẹ́ kó gbàdúrà dáadáa o. Fẹ́ kó gbàdúrà dáadáa. Kóhun ìní rẹ má bàa sọnù mọ́ ọ lọ́wọ́. Àní mo fẹ́ kẹ́ ẹnìkan gbàdúrà. Kóhun ìní rẹ má bàa sọnù mọ́ ọ lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run pàṣẹ tí ẹgbà tí ayé fi ń na ayé mi, Olúwa jọ̀ọ́ bàjẹ́. Olúwa jọ̀ọ́ bàjẹ́. Olúwa bàjẹ́ láàárọ̀ yìí. Ẹgbà ọ̀tá lórí iṣẹ́ mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa bàjẹ́. Mẹ̀ṣúdà kalabakota labọ́ka fàyàbò. Ẹ pé orúkọ Jésù. Àní gbàdúrà dáadáa. Ẹgbà ọ̀tá lórí ayé mi, Olúwa bàjẹ́. Ẹgbà òkùnkùn lórí iṣẹ́ mi, Olúwa bàjẹ́. Olúwa yí dànù. Ọlọ́run gbàdúrà mi tó wà. Ẹni máa ń Ísírẹ́lì yí dànù. Orúkọ Jésù. Olúwa yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
àní pé orúkọ Jésù Olúwa má gba ọ̀tá láyè láti fìyà jẹ mí. Olúwa má gba ọ̀tá láyè láti dààmú mi. Ọlọ́run gbà láyè inú ayé Jóòbù ni. Ọlọ́run gba ọ̀tá láyè inú ayé Jóòbù láti dààmú rẹ̀. Ẹnìkan gbàdúrà mẹ́kò gbàdúrà sẹ́ kí ohun ìní rẹ má bàa bàjẹ́. Gbogbo agbára tó ń bọ́ ọ lérí pé òun ó bọ́ ọ kanlẹ̀ ni, pé òun ó àgàgà lórí ọmọ rẹ, lórí gbogbo ọmọ lórí ẹni mo fẹ́ kó bá ní kó gbàdúrà kó gbà á. Agbára tó ń bọ́ tó lóun fẹ́ bọ́ ọ kanlẹ̀, gbogbo ẹgbẹ́ agbára tó ń bọ́ ọ lérí pé òun á bá ẹ kanlẹ̀ lórí ohun tó ní lórí àwọn ọmọ gbogbo yìí, pé òun á bẹ agbára tó ń lérí òun á bá ẹ kanlẹ̀ ṣáá ni. Agbára náà kó wọlẹ̀. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run gba ẹgbàá mi lọ́wọ́ ọ̀tá, má fún ọ̀tá mi ṣe. Mo lórí Jóòbù, Ọlọ́run fún ṣe ni o. Ọlọ́run má wọrí, máa fún ẹ ṣe pé kó lọ nà án. Ó nà ibi tó dáa. Sátánì ó mọ̀yàn náà tó bá nà yẹn o. Ó mọ̀yàn ibi tó ti lè dùn yàn dáadáa ló ti máa ń nà yàn. Á nà yàn ibi tó ti ń dùn yàn, kò kí ń nà yàn ibi tí ò ń dùn yàn. Á nà yàn ẹgbẹ́ lómi àga òpá yóò solú ẹ̀. Ó mọ báyìí Jóòbù ó fi ọjọ́ tó bire ìjọ tó bí òun ọjọ́ nǹkan míì ni. Torí Sátánì ó nà ibi tó dáa. Ẹ po orúkọ Jésù. Olúwa má gbọ́ ọ̀tá mi láyé. Olúwa má gbọ́ ọ̀tá mi láyé lórí òní gbogbo tó fún mi nínú ìrìn àjò tí mo rìn. Olúwa má gbọ́ ọ̀tá mi láyé. Ẹ po orúkọ Jésù. Kí Ọlọ́run má fa ìgbọ̀tá rẹ lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ gbogbo. Rúta kalababo sakaratari ẹbọ. Olúwa má fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Ẹ po orúkọ Jésù. Olúwa má fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì. Olúwa má fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Àní po orúkọ Jésù mi tó wà sẹ́. Ó yá. Ọ̀tá mi má jò lẹ́nu ọ̀rọ̀ lórí ayé mi. Ọ̀tá mi má fún ọ̀tá mi ṣe. Olúwa má fi àyè gbọ̀tá mi. Ẹ po orúkọ Jésù. Mú mi borí ogun. Mi ń borí ogun àṣetì yìí. Mi ń borí ogun àmúbọ̀ yìí. Ní orúkọ Jésù. Ń borí ogun àrọ́mọbí yìí. Ẹ po orúkọ Jésù. Ọmọ tí ń dààmú rẹ. Ó wá gbàdúrà. Rí katalababa kafalia. Wa ila atakal protakasor kataya. Orúkọ Jésù dára mi tó wà. Ẹ mú mi borí ogun yìí. Ní orúkọ Jésù. Ogun má ṣe rere yìí. Ogun má gbóhùn rere ṣe yìí. Ogun má dáhùn rere ṣe yìí. Ogun tó ní kó máa ṣe kó máa bọ́lẹ̀. Ẹ po orúkọ Jésù. Olúwa mú mi borí ogun mi lónìí. Olúwa má fún ọ̀tá mi ṣe lórí ohun òní tó fún mi, lórí ọmọ tó fún mi. Ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi gbogbo. Ẹ po orúkọ Jésù. Olúwa má fún ọ̀tá mi ṣe. Ìpinnu òkùnkùn kó bàjẹ́. Ìpinnu ọ̀tá kó yí dànù. Àní po orúkọ Jésù dáadáa. Ìpinnu òkùnkùn kó bàjẹ́. Ìpinnu ọ̀tá kó yí dànù. Ó yá ń bolo wà. Orúkọ Jésù dáadáa. Ìpinnu òkùnkùn kó bàjẹ́. Ìpinnu ọ̀tá kó yí dànù. Lórí àjò mi gbogbo. Ìpinnu òkùnkùn kó bàjẹ́. Ìpinnu ọ̀tá kó yí dànù. Ó yá. Àní orúkọ Jésù. Rí patolia ka furada gabaya. Rí petoli prado ka payaba. Rute kelebo ka file katayabo. Mazole poko pambrata kaba. Riketelebo siklaba. Ìpinnu òkùnkùn kó bàjẹ́. Ìpinnu ọ̀tá kó yí dànù. Alágbára èèyàn kó ṣubú. Ó yá. Olúwa má fún ọ̀tá mi ṣe. Olúwa má fún ẹni òkùnkùn ṣe lórí ayé mi sẹ́. Orúkọ Jésù. Ó yá gbọ́rúkọ Jésù lára. Olúwa má fún ọ̀tá mi ṣe. Gbogbo agbára tí ń dààmú mi. Gbogbo agbára tí ń dààmú iṣẹ́ mi. Gbogbo agbára tí ń dààmú ọ̀nà mi. Ó yá lórúkọ Jésù. Ìwọ agbára yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi yìí. Olúwa wa. Ogun tó lóhùn ò ní gbà. Ogun tó lóhùn ò ní lọ. Olúwa palẹ̀ rẹ̀ mọ́ lónìí. Ìwọ tó ti share prayer, please do that please. Ẹ̀yin tẹ́ ti share prayer and share. Ìwọ tó wá mọ̀ kó o ti ṣe. I know that your page is for a beautiful place. It's a nice page.
but make sure just be a blessing to somebody. Ẹ porúkọ Jésù sẹ́, gbogbo agbára tó ní wò ní gbà nírìn àjò mi. Olúwa bá mi ṣẹ́gun láàárọ̀ yìí. Gbogbo agbára tí ò fẹ́ fún mi ṣe. Gbogbo agbára tó pé ò ń dáwọ́lé kò fẹ́ gbà. Èèyàn kan fẹ́ kó gbàdúrà lórí àwọn ọmọ o. Fẹ́ kó gbàdúrà lórí ọmọ. Gbogbo àwọn tó fẹ́ fún wọn ní ẹ yọ ẹ lẹ́nu. Gbogbo agbára tó ń lérí tó ń lérí gbogbo èèyàn kàtí ń lérí pé wọn á dẹ̀ ṣe wọn ó ṣe nǹkan tó lágbára náà ayé ẹ̀ tẹ́rù á bà ẹ́. Ṣáìlà alágbára èèyàn tí ń lérí tó òun máa ṣe nǹkan fún ẹ pé ẹ̀rù ọ̀gá bà ẹ̀wọ́ tó bá bẹ̀ sí rí pàtó lé àdàbọ̀ lónìí kí Ọlọ́run kó ṣẹ́gun wọn. Olúwa kó bà ìmọ̀ wọn jẹ́, kó Olúwa kó yí ìmọ̀ wọn yìí dànù, ìmọ̀ wọn òkùnkùn yìí. Gbogbo agbára tó lóun fẹ́ gbé ọwọ́ lé àwọn ọmọ, tó lóun fẹ́ gbé ọwọ́ lé àwọn ọmọ rẹ̀, tó wọn á gbé ọwọ́ lé wọn, wàá sì mọ̀ pé wàá mọ̀ lórúkọ Jésù. Kí Ọlọ́run kó bá wọn wí láàárọ̀ yìí ní orúkọ ọwọ́ tó bá gbé kó fi na ara rẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ gbé ọwọ́ gbogbo orúkọ Jésù. Ẹnikẹ́ni tó lóun fẹ́ gbé ọwọ́ ọ̀kà sí mi, Olúwa jọ̀ọ́ fi na ara rẹ̀. Àrígiṣẹ́gi ni orí ara rẹ̀ ló fi ń gbé ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ gbé ọwọ́ ìkà sórí ayé mi, Olúwa jọ̀ọ́ fi na ara rẹ̀. Ọ̀tá mi jọ̀ọ́ ṣera rẹ̀ lónìí ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó lóun fẹ́ na ọwọ́ ìkà sórí ohun ìní mi, torí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ náà jọ̀ọ́ ṣera rẹ̀. Ẹ porúkọ Jésù. Ọ̀tá mi jọ̀ọ́ ṣera rẹ̀. Màdódó bàkátayá bàkápáyà. Porúkọ Jésù. Ọ̀tá mi jọ̀ọ́ ṣera rẹ̀. Àní porúkọ Jésù. Ọ̀tá mi jọ̀ọ́ ṣera rẹ̀. Ó yá jọ̀ọ́ ṣera rẹ̀. Lórúkọ Jésù Kristi. Ọ̀tá ayé mi jọ̀ọ́ ṣera rẹ̀. Ọ̀tá tí ń bá ayé mi lérí kó ṣera rẹ̀ rẹ̀. Àní porúkọ Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, a ó máa ó yíò ayọ̀ nílé mi ni. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kó ṣe mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi. Óyá óyá. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kó ṣe mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Lórí iṣẹ́ rẹ o, ayọ̀ mi. Óyá óyá. Lórí ìrìnàjò rẹ, ayọ̀ ní ṣá. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kó ṣe mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Óyá óyá o. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kó ṣe mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ó di ẹlẹ́sẹ̀ lórúkọ Jésù. Olóde lọ́sẹ̀ lórí iṣẹ́ rẹ, ayọ̀ níṣẹ́. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kó ṣe mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ni. Bóyá o nínú ilé mi, ayọ̀ ni. Ayọ̀ ni. Bóyá ayọ̀ ni. Ayọ̀ ni. Lórí iṣẹ́ rẹ wá, ayọ̀ ni. Ayọ̀ ni. Sọ bẹ́ẹ̀, ayọ̀ ni. Bàbá, ayọ̀ ni. Ayọ̀ ni. Bóyá o, ayọ̀
Jésù ọ̀tá mi má jò orí mi mú ọ̀tá mi má jò lágbára lórí ayé mi ẹ pe orúkọ Jésù dáadáa mo sọ fún mi bíbélì gangan kò sọ fún ẹ pé ayé ò sí o àfi ní ó bá ń tan ara rẹ̀ ní bíbélì gangan nítorí yẹn gbẹ́kẹ̀lé which is the word of God himself kò sọ fún yẹn pé kò sí ayé kò sọ fún yẹn pé èèyàn ò ní go through things in life ó sọ fún wọn pé nínú ayé yìí ẹ ó rí ìpọ́njú o ẹ ó rí o ó ní ṣùgbọ́n ẹ tújú ká òun ti ṣẹ́gun ayé ohun tó sọ nìyẹn gbogbo tí ìpọ́njú bá ti wá ń yọjú o kí ìṣẹ́gun àti ọ̀rọ̀ rẹ̀ tó sọ kó bẹ̀ sí ṣẹlẹ̀ orúkọ Jésù ọ̀tá mi má jò orí mi mú ọ̀tá mi má jò orí mi mú ìpinnu òkùnkùn má jò ṣẹ lórí mi ó yá yí gbogbo agbára tí ń dààmú ayé mi dùn Olúwa mú ọ̀tá mi balẹ̀ wájú mi lónìí Ọlọ́run mú Gòláàtì balẹ̀ níwájú Dáfídì Ọlọ́run mú Sọ́ọ̀lù kúrò gbogbo ogun kò ṣeé ṣe gbogbo ogun kò ṣeé ṣe ẹ porúkọ Jésù gbogbo ogun kò ṣeé ṣe gbogbo ogun ìdààmú gbogbo ogun kò ṣeé ṣe ẹ porúkọ Jésù láàárọ̀ yìí Olúwa ṣẹ́ gbogbo ogun kò ṣeé ṣe ẹ porúkọ Jésù dáadáa gbogbo ogun kò ṣeé ṣe mitoli alaboka fali porostaya gbogbo ogun kò ṣeé ṣe láàárọ̀ ẹ bá mi ṣẹ́ láàárọ̀ ẹ bá mi ṣẹ́ láàárọ̀ ẹ bá mi ṣẹ́ àní porúkọ Jésù gbogbo ogun kò ṣeé ṣe Olúwa ṣẹ́ lónìí àní porúkọ Jésù dáadáa ìwọ ogun ìdààmú ní orúkọ Jésù ní ọ̀nà mi ìwọ ogun ìdààmú lórí iṣẹ́ mi ìwọ ogun ìdààmú ní ìrìn àjò mi gbogbo àní gbàdúrà ṣẹ́ Olúwa bá mi ṣẹ́ ogun yìí ṣẹ́ ogun kò ṣeé ṣe nínú ayé mi ọmọ Ọlọ́run gbàdúrà ṣẹ́ Olúwa ṣẹ́ ogun kò ṣeé ṣe nínú ìrìn àjò mi ẹ pe orúkọ Jésù gbogbo agbára tó mú ohun rere nira gbogbo agbára tí ń fa ohun rere sẹ́yìn gbogbo agbára tí ń dí ohun rere gbé ó yá gbogbo ogun kò ṣeé ṣe láàárọ̀ yìí ó yá gbàdúrà Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ nínú ayé mi láàárọ̀ yìí ogun kò ṣeé ṣe nínú ìrìn àjò mi láàárọ̀ yìí nínú ayé àwọn ọmọ mi láàárọ̀ yìí Olúwa bá mi ṣẹ́ ogun kò ṣeé ṣe ìwọ ogun ìdààmú ìwọ ogun wàhálà ìwọ ogun àṣetì ogun kò ṣeé ṣe yóò wọlé bàbá àní porúkọ Jésù ogun kò ṣeé ṣe yóò wọlé bàbá àní gbàdúrà ṣẹ́ ogun kò ṣeé ṣe ní ìrìn àjò mi lọ́wọ́lọ́wọ́ yóò wọlé bàbá ogun kò ṣeé ṣe ní ìdáwọ́lé mi gbogbo yóò wọlé bàbá ó yá porúkọ Jésù ogun kò ṣeé ṣe lórí ayé mi lórí ìdáwọ́lé mi yóò wọlé yóò wọlé yóò wọlé yóò wọlé nínú ayé àwọn èèyàn yìí ìwọ ogun kò ṣeé ṣe ní orúkọ Jésù yóò wọlé ogun kò ṣeé ṣe Olúwa yóò wọlé ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa èèyàn ká porúkọ Jésù bí tó wà Ọlọ́run bí kíbi tá bá di ayé mi mọ́ Olúwa tú mi sílẹ̀ Ọlọ́run bí kíbi tá bá di ayé mi mọ́ Olúwa tú mi sílẹ̀ Olúwa bí tá bá di ayé mi mọ́ Olúwa tú mi sílẹ̀ Olúwa bí tá bá da ìrìn àjò mi mọ́ Olúwa tú mi sílẹ̀ ẹ porúkọ Jésù mo ní ìdílé ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà iṣẹ́ èṣù jẹ́ tí iṣẹ́ èṣù bá bàjẹ́ oríire á wọlé wá tí iṣẹ́ èṣù bá bàjẹ́ wàá mọ̀ ṣe tí iṣẹ́ èṣù bá bàjẹ́ ọ̀nà ńlá bẹ́ẹ̀ kó porúkọ Jésù ìwọ tó ṣẹ̀dá mi o ibikíbi tá bá di eré ayé mi mọ́ ibikíbi tá bá di ọ̀nà mi mọ́ ibi tá bá di iṣẹ́ mi mọ́ morúkọ Jésù dára Olúwa tú mi sílẹ̀ morúkọ Jésù Olúwa tú mi sílẹ̀ Olúwa tú ayé mi sílẹ̀
Watalia osari katalia. Wa ila mendoria ko fele ko stiriteya. Wa ila ndere katolika chuza katalia. Porúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Ibikíbi tá bá dé ìrìn àjò ayé mi mọ́. Ibikíbi tá bá dé ìdáwọ́lé mi mọ́. Àní porúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Ẹ porúkọ Jésù dára. Olúwa tú ayé mi sílẹ̀. Ó ní ẹni tí ọmọ bá sọ di òmìnira. Yóò di òmìnira ní tòótọ́. Jẹ́ ní òmìnira. Olúwa jẹ́ n mọ òmìnira látòní lọ. Olúwa jẹ́ kí n mọ òmìnira látòní lọ. Ẹ porúkọ Jésù. Lórí ọmọ jẹ́ n mọ òmìnira. Lórí ọkọ jẹ́ n mọ òmìnira. Lórí aya jẹ́ kí n mọ òmìnira. Ní ìrìn àjò tí mo rí jẹ́ n mọ òmìnira. Lórílẹ̀-èdè yìí jẹ́ n mọ òmìnira. Ó ní ẹni tí ọmọ bá sọ di òmìnira. Yóò di òmìnira ní tòótọ́. Porúkọ Jésù. Ó Makali Paul Saida. Ẹ porúkọ Jésù rà. Olúwa sọ mí di òmìnira láàárọ̀ yìí. Jẹ́ ní òmìnira lórí iṣẹ́. Ní orúkọ Jésù. Lórí ìdáwọ́lé mi gbogbo. Jẹ́ ní òmìnira. Ọmọ ọlọ́run lánàá kó gbàdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run. Ẹ sọ mí di òmìnira lónìí. Rí pàtólì kabayaba. Ẹ̀yà ayé mi ní òmìnira. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní kò ń ṣe gbogbo nǹkan ní ogun ọ̀tá. Kò ṣe gbogbo nǹkan lógun ọ̀tá. Mo ní ẹlòmíì ohun tó ń ṣẹlẹ̀ sí agbègbè rẹ̀ tó bára rẹ̀ ni ló sọ di nǹkan mọ́ lọ́wọ́. Kò ń ṣe gbogbo nǹkan lógun ọ̀tá pé ọ̀tá. Ẹlòmíì gan ọwọ́ ara ẹ̀ ló fi ń ṣe ra rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ọwọ́ ara rẹ̀ ló ṣe, ṣùgbọ́n ẹni tí ogun ọ̀tá bá ń jà òun ló burú jù. Tó bá sì jẹ́ ogun agbègbè ni nǹkan agbègbè ló ń ṣẹlẹ̀ ipò tó kọ bára ẹ ní àbá kúrò ń bà míì ọ̀nà àlà nǹkan míì àṣírí àṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tí ogun ọ̀tá bá ń lé kò sí tù lójú. Ọ̀tá ò kí ń dáríjì ẹni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọ̀tá kì í dáríjì èèyàn. Pé ẹ filẹ̀ ohun tá a ti ṣe fún ìtó láíláí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àfi tọ́lọ́run bá ṣí wọn lọ́wọ́ iṣẹ́ nìkan. Ó sì mọ̀ nǹkan kan. Mo ní ọ̀tá kì í dáríjì èèyàn. Àwọn ẹni òkùnkùn wọn kì í dáríjì èèyàn pé àfi tọ́lọ́run bá ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ọ̀tá ò kì í yọ́nú síyàn àfi tí Ọlọ́run bá gbàgbà lọ́wọ́ ẹ o. Sátánì kò ní ìdáríjì lọ́wọ́. Ohun tó le jù ni pé ẹni tí ogun ọ̀tá bá ń dààmú ayé rẹ̀. Ẹ pé ogun agbègbè ni tàbí èèyàn bá rẹ̀ nípò kan. Tí èèyàn bá fọgbọ́n sígbà míì. So apply wisdom and you work hard sometimes. Ọ̀nà àlà. Ṣùgbọ́n ẹni tí ọ̀tá bá ń lé ayé rẹ̀. Ẹni tí ọ̀tá ń dààmú ọ̀nà rẹ̀. Wa kò bí o bá ṣiṣẹ́ o. Tàbí tí ogun ìdílé ń jà. Tàbí ogun ìran ń jà ẹni yẹn. Ọlọ́run ní ṣẹ́gun yẹn. Torí that's now is something that the supernatural power of God need to step in and break the yoke. Náà kò gbàdúrà sẹ́. Olúwa mú mi bọ́ láàárọ̀ yìí. Mo fẹ́ bọ́. Olúwa mo fẹ́ bọ́. Gbogbo ibi táyé ti ń pa mí lẹ́kún. Ẹkún àdásùn. Ọ̀pọ̀lọpọ̀ bá rántí á tún bú sẹ́kún. Ẹkún àdásùn. Omi táyé ti mú mi ń ronú. Ìrònú ti dé, ó ti gbèrò lé lọ́wọ́. Ṣáà máa ro lọ ni. Ṣáà máa ro lọ ni. Ẹ porúkọ Jésù dáadáa. Lípredo tali ẹ ó sàkàpáyà dàbàtàyàbà. Olúwa mú mi jáde. Olúwa jẹ́ kí ìgbà kó yẹ mí látòní lọ. Jẹ́ kí ìgbà kó yí padà fún mi fún rere. Yí ìgbà mi padà. Yí ìgbà mi padà. Yí ìgbà ayé mi padà. Gbà mí lọ́wọ́ ogun tí ń ba iṣẹ́ jẹ́. Gbà mí lọ́wọ́ ogun tí ń yíṣẹ́ dànù. Gbà mí lọ́wọ́ ogun tí ń dààmú ọ̀nà mi. Olúwa gbà mí. Wáì Màsáìdà. Mo sátọ̀ wá bàbá. Óyá. Mo orúkọ Jésù láàmì tó wà. Olúwa mo sátọ̀ wá nẹ̀. Ní orúkọ Jésù. Mo sátọ̀ wá tọmọtọmọ nẹ̀. Ẹni máa ń ṣúẹ́lì. Mo sátọ̀ wá nẹ̀. Àní porúkọ Jésù. Mi yín dàlábàbò ṣẹkẹlẹbàyà. Àní porúkọ Jésù mi tó wà. Mo sátọ̀ wá nẹ̀. Àní gbàdúrà.
Olúwa mo sátọ̀ wá, Olúwa mo sátọ̀ wá, Olúwa mo sátọ̀ wá, Olúwa mo sátọ̀ wá. Àní porúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àtàgbà, ìwọ mo sátọ̀ wá. Ẹni tó pọ̀ nípa àtàgbà, ìwọ ni mo sátọ̀ wá. Ẹni tó pọ̀ nípa àtàgbà, ìwọ ni mo sáwá wọ̀. Ó yá gbà mí, tọmọtọmọ ni kò gbà mí o, tilétilé ni kò gbà mí. Ní orúkọ Jésù, Olúwa gba ayé mi lọ́wọ́ ogun alẹ́ ayé ẹni ká. Olúwa gbọ̀nà mi lọ́wọ́ ogun abáṣẹ́ ẹni jẹ́. Olúwa gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ogun adáyé ẹni rú. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀pọ̀lọpọ̀ mistake tí wọ́n ṣe ni pé wọ́n á jẹ́ ó ṣẹlẹ̀ tán kan tó wá máa sá kiri. Àní kó o múra, má gbọ́ ọ̀tá láyé o. Tó o bá gbọ́ ọ̀tá láyé kó sílẹ̀kùn kan, yóò ṣì púpọ̀. O ò gbọ́dọ̀ gbà láyé ni Sátánì ò ń jókòó jẹ́. Tí èèyàn bá gbà láyé kó wọnú ayé olúwa ẹ̀ wá, bá ní kó jókòó sí bíbo, á bẹ̀rẹ̀ sí ṣí gbogbo yàrá lọ ni. Èèyàn kì í gbà láyé ni, èèyàn kì í gbà Sátánì láyé. Àní porúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ ń borí ogun, bá ń bá ogun àṣetì wí. Olúwa bá ń bá ogun àṣetì wí. Èèyàn kan mo fẹ́ kó gbàdúrà yẹn. Olúwa bá ń bá ogun àṣetì wí. Ogun tó sọ mí di aláìmọ́ṣe ènìyàn. Bàbá, ogun tó sọ mí di aláìmọ́ṣe. Ẹ máa ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ náà. Kí lẹ wá ń ṣe? Ogun tó kí lẹ wá ń ṣe? Gbogbo àwọn èèyàn ṣáà ń ṣe ṣáájú yín. Ogun tó sọ ayé ẹni aláìmọ́ṣe. Ó mà ti dílé ọkọ tipẹ́tipẹ́. Ó jẹ́ pé àǹtí mi àbí bùrọ̀dá mi wọlé ajé bá wà ló ṣe wá rí báyìí. Ogun tó sọ mí di aláìmọ́ṣe èèyàn, Ọlọ́run bá ń ṣe lónìí. Ogun tó sọ mí di aláìmọ́ṣe níwájú ọkọ, ogun tó sọ mí di aláìmọ́ṣe níwájú aya, ogun tó sọ mí di aláìmọ́ṣe lórílẹ̀-èdè, ogun tó sọ mí di aláìmọ́ṣe láàrin ọ̀rẹ́. Gbogbo ọ̀rẹ́ mi báwọn tiẹ̀ ṣe wá rí báyìí náà. Gbogbo wa ta wà ń bẹ̀, gbogbo wa ti lọ, gbogbo wa ti ṣetán, wá ṣe wá pé ọ̀ nìkan ló kù. Ogun tó sọ ọ́ dà láìmọ́ṣe nu. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi ṣe láàárọ̀ yìí. Ìwọ ogun náà wọlẹ̀, ìwọ ipá náà bàjẹ́. Ogun tó sọ mí di aláìmọ́ṣe ènìyàn. Ó yá lórúkọ àwọn ẹni tí ò bá sì mọ́ ṣe, àtẹni tó kéré, àtẹni tó tiẹ̀ mọ́ tó bó ṣe bẹ̀rẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ni. Ẹ porúkọ Jésù. Ogun tó sọ mí di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Ogun tó sọ mí di aláìmọ́ṣe ènìyàn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai, Messiah. Olúwa jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Gbogbo agbára tó sọ mí di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀. Rí pàtólì kẹrì abá òṣìkì yaba. Àní gbàdúrà sẹ́. Ogun tó ń sa ayé ẹni di aláìmọ́ṣe ènìyàn. Kókó tó lè kẹrì abá. Rontekele kó ka fàdé bá. Mandole kele bó sàkátà. Rosi kele bó kó fúrikátà. Borúkọ Jésù. Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́. Ogun tó sọ iṣẹ́ mi di aláìmọ́ṣe, ogun tó sọ ayé ọmọ mi di aláìmọ́ṣe, ogun tó sọ ìrìn àjò mi di aláìmọ́ṣe, ogun tó sọ ìdáwọ́lé mi di aláìmọ́ṣe. Àní porúkọ Jésù. Ogun tó sọ ayé mi di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Ogun tó sọ ayé mi di aláìmọ́ṣe, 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 ogun tó sọ ayé mi di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, ọba tó pọ̀ nípa àti agbára, ogun náà jó wọlẹ̀, ogun náà jó wọlẹ̀, ogun náà jó wọlẹ̀, ogun náà jó wọlẹ̀, ogun náà jó wọlẹ̀. Àní gbàdúrà. Ogun tó sọ ìrìn àjò mi di aláìmọ́ṣe, ogun tó sọ ayé ọmọ mi di aláìmọ́ṣe. Àní porúkọ Jésù lára mi tó wà sẹ́. Ọlọ́run jẹ́ kí ogun ìṣẹ́, jẹ́ kí ogun ìwọlẹ̀ láàárọ̀ yìí. Olúwa gbé ogun ìmẹ̀, Olúwa gbé mẹ̀, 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 Olúwa gbé mẹ̀. Ẹni máa Ísírẹ́lì, Olúwa bàjẹ́. Ẹni máa Ísírẹ́lì, Olúwa bàjẹ́. Ẹni máa Ísírẹ́lì, Olúwa yí dànù. Ogun tó sọ mí di aláìmọ́ṣe, èyí tó sọ iṣẹ́ mi di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Èyí tó sọ ìrìn àjò mi di aláìmọ́ṣe ní orúkọ Jésù. Ogun tó sọ mí di aláìmọ́ṣe
ní orúkọ Jésù ogun tó sọ mí dára ẹ̀ máa ń ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ pé orúkọ Jésù ogun tó lóun fẹ́ dá mi padà sẹ́yìn ogun tó lóun fẹ́ dá mi padà sẹ́yìn ogun tó lóun fẹ́ dá ayé mi padà sẹ́yìn Olúwa bá mi ṣe ogun adá ayé ẹni padà Fáráò bàtà ọmọ Ísírẹ́lì jáde lọ́dọ̀ rẹ̀ ó fẹ́ ká padà sí ohun tó máa ń ṣe yẹn ogun tó lóun fẹ́ dá ọ padà ogun adá ayé ẹni padà ogun adá ọ̀nà ayé ẹni padà Olúwa bá mi ṣe lónìí ogun adá ayé ẹni padà Olúwa bá mi ṣe lónìí èèyàn kan gbàdúrà ohun tá a gbé lórí ayé mi tí mi lè gbé ẹnìkan gbàdúrà òkúta yìí mo ń wò ẹnìkan fẹ́ kó gbàdúrà òkúta ohun tá a gbé lórí ayé rẹ tí o lè gbé mẹ́pìyàn gbé nǹkan lé kí wọ́n á gbé nǹkan lé ohun tá a gbé lórí ayé mi tí n lè gbé Olúwa bá ń gbé kúrò ohun tí a gbé lórí iṣẹ́ mi tí n lè gbé ohun tá a gbé tó ń rin iṣẹ́ rẹ mọ́lẹ̀ tí ò jẹ́ iṣẹ́ rẹ ga mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà sẹ́ ohun tá a gbé lórí ayé mi bàbá tí n lè gbé ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbé kúrò ohun tó jù mí lọ táyé gbélé mi lọ́wọ́ tí n lè gbé ohun tá a gbé lórí ìrìn àjò mi tí n lè gbé ohun tó wú ojú ayé mi lọ yìí tí n lè gbé ohun tó wú ayé ẹni lọ tí n ò lè gbé eventually Sátánì fẹ́ kó pa olú ẹni yẹn olú fẹ́ kó àgbàdo yẹn bá tó ò lè gbé tó gbé títí ohun tó fẹ́ kó pa olú ẹ̀ fẹ́ kó yanjú olú ẹni o ẹ porúkọ Jésù Ọlọ́run jọ̀ọ́ mo ní ọ ní bàbá mẹsọtò tó lékelè bó kò pòrà tí ka pàwọrọ kàtàlíàbọ porúkọ Jésù ohun tá a gbé lórí ìrìn àjò mi tí n lè gbé ohun tá a gbé lórí iṣẹ́ mi tí n lè gbé ohun tá a gbé ní ayé àwọn ọmọ mi ẹ̀yin ogun ọ̀run tí n lè gbé ó yá bá ń gbé porúkọ Jésù wọn náà gbàdúrà Olúwa má jẹ́ kí Sátánì dá mi padà sẹ́yìn o ní orúkọ Jésù ó yá ẹni wájú ni mí iṣẹ́ mi gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀yìn sẹ́ àní porúkọ Jésù bí tó wà sẹ́ mẹ́sọ́tò tó lè kété lẹ́bọ̀ máa sọ́tò tó lè kaba ó yá lórúkọ Jésù máa sọ́tò tó lè kaba máa sọ́tò tó lè kaba gbúàdúà Olúwa wa Olúwa Ọlọ́run o ìyà kì í sómi ọbẹ̀ bàbá náà yẹ níyà ó yá o Olúwa Ọlọ́run ìyà kì í sómi ọbẹ̀ bàbá náà yẹ níyà ó yá o bàbá máa jẹ níyà láyé o Olúwa Ọlọ́run ìyà kì í sómi ọbẹ̀ bàbá máa jẹ níyà lórílẹ̀-èdè yìí bàbá máa jẹ níyà bàbá Olúwa Ọlọ́run ìyà kì í sómi bàbá máa jẹ níyà alágbára o lórí ọmọ sẹ́ Olúwa Ọlọ́run ìyà kì í sómi ọbẹ̀ bàbá máa jẹ níyà lórí ìdáwọ́lé rẹ̀ láyé o bàbá máa jẹ níyà bàbá Olúwa Ọlọ́run ìyà kì í sómi ọbẹ̀ bàbá máa jẹ níyà alágbára o oríkà tó lérò ṣìkìyàbá ọba tó ní pàṣẹ agbára lọ́wọ́ ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ṣẹ́ òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi àgbà ńlá Olúwa o Ọlọ́run ìyà kì í sómi ọbẹ̀ bàbá máa jẹ níyà láyé o Olúwa Ọlọ́run lórílẹ̀-èdè yìí ìyà kì í sómi ọbẹ̀ bàbá máa jẹ níyà ìyà ò dá láyé ẹ̀gbẹ́ ò dá láyé
kéré boko fúlagàbà. Àṣetì ò dá láyé. Óyá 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 o. Óyá ní kéde boko brando sọ́tò lè fi bàkàbà yàrá. Óyá óyá o. Olúwa Ọlọ́run o. Ìyà kì í ṣomi ọbẹ̀ sẹ́ o bàbá máa jẹ ìyà. Óyá óyá Olúwa Ọlọ́run. Ìyà kì í ṣomi ọbẹ̀ bàbá máa jẹ ìyà. Óyá o omi sàn o. Omi sàn bàbá mi o. Bà mí là o. Ó bà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa óyá óyá omi sàn o. Ó omi sàn óyá óyá bà mí là o. Bà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa óyá óyá o. Omi sàn o. Omi sàn bá mi ṣe tèmi o. Omi sàn o. Omi sàn. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa bàbá omi sàn o. Omi sàn Adéyanjú gbà mí là o. Gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa omi sàn o bàbá omi sàn. Gbà mí là o. Gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa ẹ porúkọ Jésù. Olúwa mú oore rọrùn fún mi. Olúwa mú oore rọrùn fún ayé mi. Jẹ́ ọwọ́ mi tẹ ohun tí mò ń wá láyé. Olúwa mú oore rọrùn fún mi. Rántí pé èyí ni àkókò ayọ̀ mi o. Ìwọ tó ti máa fàkàn ara rẹ̀ balẹ̀. Bàtà ìmúre ẹ jẹ́ ká ti sórí ọ̀fẹ́ òjòkó ara rẹ̀. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa fóore rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí èmi náà máa ṣe. Olúwa fóore rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí ìgbà kó yẹ mí. Olúwa fóore rọ̀ mí lọ́rùn. Láàrin ẹbí ó yẹ pé wọ́n ti mọ̀ ọ́. Tiẹ̀ ló máa ń le. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn gan ti mú ara rẹ̀. Kì í pé yáwá ẹlòmíràn pé àti mo bá dáwó lé nǹkan. Ẹ wò ẹ bá ń gbàdúrà dáadáa. Tí bá ti dáwó lé nǹkan báyìí ó máa ń ṣe bákan ni. Ẹlòmíràn gan tẹ̀ ti mọ̀. Pé kí wọ́n ti pọ́n tiẹ̀ kò ṣe pé ọ̀rọ̀ pé wòlíì ń sọ fún mọ́. Wọ́n gan ti di wòlíì ara rẹ̀. Pé òun mọ̀ pé títò òun ló máa ń yàtọ̀. Ẹ bá ń gbàdúrà o. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ṣe. Jẹ́ kébé náà máa ṣe. Láàrin ọ̀rẹ́ ẹni tó bá ṣe ló máa ṣe o. Pé mo fẹ́ ṣe mo ń lérò ẹ̀ mo ti try ayé ó ṣe yẹ̀yẹ́ olú ẹni. Ẹ porúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Ẹ fún mi ṣe. Ẹ jẹ́ kí èmi náà máa ṣe. Láàrin ẹbí láyé ẹ jẹ́ kí n máa ṣe. Láàrin ọ̀rẹ́ ẹ fún àwọn ọmọ mi ṣe. Porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi máa ń ṣe. Ẹ jẹ́ kí ìgbà tuntun kó wọnú ayé mi wá. Ẹ jẹ́ kí ìgbà àṣeyọrí kó wọnú ayé mi wá. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ohun ògo kó bẹ̀ lórí ayé mi. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Librado sobrando sekelebo kafayaba. Ẹ porúkọ Jésù dára. Ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ogun ọ̀run ẹ fún mi ṣe. Ẹ porúkọ Jésù. Ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ogun ọ̀run ẹ fún mi ṣe. Ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ogun ọ̀run ẹ fún mi ṣe. Láàrin ẹbí sẹ́ ní orúkọ Jésù. Láàrin ọ̀rẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ kọ́ mi máa ń ṣe. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Ìgbà kó yẹ mí. Olúwa fi gbà yẹ mí láyé. Olúwa fi gbà yẹ mí láyé. Ní orúkọ Jésù. Olúwa fi gbà yẹ mí. Olúwa fi gbà yẹ mí. Olúwa fi gbà yẹ mí. Olúwa fóore rọ̀ mí lọ́rùn. Àní porúkọ Jésù. Olúwa fi gbà yẹ mí. Olúwa fóore rọ̀ mí lọ́rùn.
ní orúkọ Jésù. Olúwa fi gbà yẹ mí, Olúwa forin rọ̀ mí lọ́rùn, àní porúkọ Jésù, kí Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ kó fi gbà yọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. The line is Akoko Ayome Radio is on. Also, you can listen to that through that channel. Hallelujah. If you have not yet shared the prayer, you can share it now. Make sure you share it. Whether you're on YouTube I don't know how easy the YouTube to share. I don't know. I know Facebook is easy to share, but I don't know how those that you listen to, that you are listening through the YouTube. I don't know how it's easy. I think it's easy to share too. Just so So it's literally shareable. You can share it. Be a blessing to somebody. Hallelujah. How is it a blessing? That's all. Any balance already. That's it. Hallelujah. And I will call Jesus. Ọlọ́run jọ̀ọ́, oore tí ayé mi ń wá fi lé mi lọ́wọ́. Oore tí ọkàn mi ń fẹ́, Olúwa ṣe fún mi. Oore tí ayé mi ń wá, Olúwa fi lé mi lọ́wọ́, bá ń warí fi lé mi lọ́wọ́. Oore tí ọkàn mi ń fẹ́, Olúwa ṣe fún mi. Láti àtòní lọ jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ní adùn, kó bẹ̀rẹ̀ sí yọ̀. Lórúkọ Jésù, Olúwa fi ìgbà yẹ ayé mi. Ó dá kí ìkorò kó fi ayé mi lẹ̀ o. Orúkọ Jésù dábì tó wà. Oore tí mò ń fẹ́, Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa bá mi wá láwàárí. Ohun ògo tí ayé mi ń fẹ́, Olúwa bá mi wá láwàárí. Ohun tí ayé ọmọ mi ń fẹ́, Olúwa bá mi wá láwàárí. Ohun tí ọkàn mi ń fẹ́, Olúwa bá mi wá láwàárí. Mo lérò pé ó ń gbàdúrà. Mura takataliabo, maraba ketelebe, mazoto le brandoto yaba. And what to so no adua yoga gbàdúrà. Repaton le brando sotelebo. Oya. Repaton le keratelebo sikilabaya. Oore tí ọkàn rẹ ń fẹ́, k'Olúwa kó ṣe fún ọ. Ẹ porúkọ Jésù. Ìwé ìgbélu tí mò ń wá, Olúwa yànda fún mi. Ní orúkọ Jésù. Ọkọ tí mò ń gbàdúrà fún, Olúwa wá láwàárí fún mi. Okoto lada, sondelebo kumpayaba, manzodo okotayabo, riketelebo kafayabo, oya. Oore tí mò ń fẹ́, Olúwa mú lé mi lọ́wọ́. Oore tí ọkàn mi ń fẹ́, Olúwa ṣe fún mi. Àní gbàdúrà, k'Olúwa kó ṣe fún ọ ní ọdún yìí. Olúwa ṣe kankan, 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 Olúwa ṣe kankan. Olúwa ṣe kankan, Olúwa ṣe kankan. Oore tí àwọn èèyàn yìí ń fẹ́, oore tí ayé yìí ń wá, ní orúkọ Jésù, ọ̀run kó mú lé yín lọ́wọ́. Ó yá kẹ́ ẹ rí gbà, ó yá kẹ́ ẹ rí gbà, ìbùkún kẹ́ ẹ rí gbà, ògo kẹ́ ẹ rí gbà, ẹwà kẹ́ ẹ rí gbà, àṣeyọrí kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà, ìbùkún kẹ́ ẹ rí gbà, ògo kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Àṣeyọrí kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà, ní orúkọ Jésù. Oore tí ẹ̀ ń wá, ó yá kẹ́ ẹ rí gbà. Oore tí ẹ̀ ń lé, ní orúkọ Jésù. Ó yá kẹ́ ẹ rí gbà. Oore tí ẹ̀ ń béèrè fún, ó yá kẹ́ ẹ rí gbà. Gbogbo ìdíwọ́, ìwọ ìdènà, ìwọ àṣetì, ìwọ àmúbọ̀, ní orúkọ Jésù. Ó yá ẹ kúrò, ó yá ẹ kúrò, ó yá ẹ kúrò, ó yá ẹ kúrò. Ọwọ́ tí ń dààmú ayé ẹni, ọwọ́ tí ń yọ ayé ẹni lẹ́nu, ó yá ẹ kúrò, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ́wọ́ Ọlọ́run láàárọ̀ mọ́dì oṣù ẹ o. Mọ́dì èèyàn jẹ́ oṣù yẹn. Ọ̀tá tó ń sáré ká nítorí ayé ẹni, àwọn òǹjókòó. Mo ní ìwò mọ́bí kankan, àwọn ọmọ mẹ́nì. Ìwò mọ́bí tó yà, mí tẹ́ mọ́bí tí máa lọ. Lóòótọ́ ò mọ́bí tó lọ, àwọn mọ́bí tó ń lọ. Mi mọ́ tí màá ṣe nísìnyí, àwọn ọmọ kan tó ń ṣe. Ìwọ ló ò nígbà ló sọra rẹ jí. Mo ní ìwọ gan ló ìwọ gan ló sọra rẹ jí. Sọ méjì o, káráyé má ta mí lọ fà. Sọ méjì bàbá, sọ méjì. Sọ méjì o, káráyé má ta mí lọ fà. Sọ méjì bàbá, káráyé
káráyé má daṣẹ́ mi rú, káráyé má da ọ̀nà rẹ rúṣẹ́, káráyé má baṣẹ́ rẹ jẹ́, káráyé má iṣẹ́ rẹ dàrú sẹ́. Ẹlòmíì ọfà àìsàn, ọfà àṣetì, ẹlòmíì ọfà àìrímú rere mú ni, kọfà ọ̀tá ò ní bọ́ ṣàmì dáadáa bí tó wà, ọfà àdàmú, ọfà tí ń ba eré jẹ́, ọfà tí ń yírí dànù. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ṣe bí wọ́n ló ṣẹ̀dá mi, ó yá fi ìgbà rọ̀ mí lọ́rùn, fi ìgbà yẹ mí. Ohun rere dùn ju ìyà lọ, káyé ẹni nítura ó mà ju ìyà lọ o. Kí wọ́n náà tiẹ̀ gbádùn Ọlọ́run, kí wọ́n náà tiẹ̀ gbádùn ayé rẹ̀. Ìgbà míì tí èèyàn ń fẹ́ nǹkan lọ́kàn rẹ̀, tẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, wá gbá tó lóun ò ní gbà fún mi kó wọlé lọ. Olúwa fi ìgbà yẹ mí, jẹ́ kí ìgbà tuntun kó wọnú ayé mi wá. Èmi náà fẹ́ mọ ayọ̀, èmi náà fẹ́ mọ ayọ̀, èmi náà fẹ́ ríre, èmi náà fẹ́ ṣe rere. Olúwa fi ìgbà yẹ mí, èmi náà fẹ́ ṣe rere, èmi náà fẹ́ ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe rere, èmi náà fẹ́ gbóhùn rere ṣe. Olúwa fi ìgbà yẹ ayé mi ní orúkọ Jésù. Lẹ́kọ̀ọ́ lánàá kó gbàdúrà. Olúwa fi ìgbà yẹ iṣẹ́ mi, Olúwa fi ìgbà yẹ ọ̀nà mi, orúkọ Jésù dáadáa. Olúwa fi ìgbà yẹ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó fara rẹ balẹ̀, àkókò ayọ̀ mi rèé. I'm taking your time. Má wo aago, má rí wọ́n sì wọ́n pàtí yẹn, wọ́n á dó díẹ̀ ń bẹ́ẹ̀ láwọn rí. Ọlọ́run á sọ ẹ́ di ẹni pé kò tí ì dé, a lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á sọ ẹ́ di kò tí ì dé, a lè ṣe nǹkan kan. Ẹ jẹ́ kó dé. Ó ń bọ̀. Kí ló fẹ́ ṣe jọ? Kí ló fẹ́ ṣe bí? Èèyàn ò jẹ́ èèyàn ni. Ẹ má jẹ́ tí bẹ̀rẹ̀ o. Àwọn gan ló wí, àwọn gan ni Ọlọ́run ó sọ ọ́ di bẹ́ẹ̀. Ẹ tí gbogbo èèyàn tó ń wọlé tí wọ́n ń dìde fún. Ẹlòmíràn á wọlé, á pòṣe. Kí ló wá ṣe gangan? Wọ́n rí nǹkan kan náà ayé rẹ̀ ni. Ẹ tí gbogbo èèyàn gbà ó tí o. Ẹ má fọ̀rọ̀ rẹ̀ ṣe o. Ìyẹn jíyàn láyé wọ́n fọ̀rọ̀ rẹ̀ ṣe. Jábẹ́sì pé Olúwa bùkún mi tòótọ́, kó o sì sọ agbègbè mi di ńlá láàrin àwọn rẹ̀. Ó ní kọ́ Ọlọ́run kó sọ agbègbè òun di ńlá. Ẹni yẹ̀yẹ́ ni tẹ́tẹ́lẹ̀, ẹni tá yóò kà sí ni. Go and sit down. Ọjọ́ kò síbi kan jọ, kí ló ń sọ? Kí ló ń wí lẹ́nu láti jọ iná dákẹ́? Ṣùgbọ́n tọ́lọ́run bá gbére ilé ọ lọ́wọ́, ayé mẹ́rin tó dáa, ayé sì mẹ́rin tó yẹ kán bá tó. Ẹlòmíràn gan bá ń bọ̀ lọ́ọ̀kan, ò sọ fún pé mi ì sí ilé o. Nǹkan bá mi sọ pé mi ì sí ilé, ó ti mọ̀ pé bóyá ẹ̀ló sà, ẹ̀ló ṣé mo lè bẹ́ẹ̀ pé wọ́n gan Ọlọ́run ti sọ ẹ́ di nǹkan. Ẹ wá nà á fẹ́ rí yín. Ìyẹn ò ní dẹni yẹ̀yẹ́. Ẹ pe orúkọ Jésù. Ohun tí mo wá Olúwa mú lé mi lọ́wọ́ láàárọ̀ iṣẹ́.
ó ní àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀ ó ní orúurú ní nǹkan tó ń ṣe wọ́n ó ní ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí gbogbo wọn orírúurú nǹkan ló bá gbogbo wọn wá o onírúurú nǹkan ló ohun tó ń ṣe mí ó yàtọ̀ sí ohun tó ń ṣe ẹ̀yin ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo wọn nǹkan kan one thing happened to them all. Every one of them experienced it all. And one thing that they experienced, wọ́n fi ayọ̀ lọlé. Orúurú ni àìsàn gbogbo wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan tó ń bá wá. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo wọn pátá, ayọ̀ náà fi jáde. Èmi ò mọ tó ń gbàdúrà fún, èmi ò sì mọ tó ń béèrè fún, ṣùgbọ́n èmi mọ tèmi. Ṣùgbọ́n Ọlọ́run bá mi pàdé fún ìgbà yẹmí. Ohun tí mo wá wá Olúwa mú lé mi lọ́wọ́. Àṣeyọrí mo wá wá o. Ìwé ìgbélu mo wá wá o. Ọkọ mo wá wá o. Ọmọ mo wá wá o. Ọwọ́ rẹ ní ń bẹ. Olúwa mú lé mi lọ́wọ́. Mú àṣeyọrí lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Olúwa mú lé mi lọ́wọ́. Mú ohun ògo lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dára. Olúwa yànda fún mi. Olúwa yànda àṣeyọrí fún mi. Olúwa yànda ìbùkún fún mi. Olúwa yànda ògo fún mi. Ní orúkọ Jésù. Ohun tí mo wá wá. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Ní ọ̀nà ìyanu. Olúwa bá ayé mi pàdé. Ní ọ̀nà ìyanu. Ní orúkọ Jésù. Ripatoto le kabayabagaba. Ripeto le kelebo. Ọba Ọlọ́run gbàdúrà sẹ́. Oya. Ní orúkọ Jésù. Mú lé mi lọ́wọ́. Mú lé mi lọ́wọ́. Mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Oya Ọba Ọlọ́run gbàdúrà. Kọ́lọ́run kó fún wa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tó wá di 15 minutes time àṣírí ọ̀fẹ́. Ṣùgbọ́n ní 15 minutes time yẹn ṣé ọkàn rẹ páyà. Yẹ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Oya o, jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù pa mí lójú. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Ọlọ́run gbọ́ àdúrà mi sẹ́. Oníkọ́lọ́run kó dèjì sí ọ. Ó ṣe ọ́ lóore ńlá. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù bá mi lójú. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Oya ó jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Oya kọ́lọ́run kó gbọ́. Oya kọ́lọ́run kó dáhùn. Oya kọ́lọ́run kó ṣe ìyanu nínú ayé yín sá. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Oya ó jẹ́ ká àdúrà mi gbà Ọlọ́run. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Má jẹ́ kí Èṣù má sì lójú. Jẹ́ ká àdúrà mi gbà Olúwa. Oníkọ́lọ́run kó dáhùn. Oníkọ́lọ́run kó fọ̀rọ̀ rẹ ṣèyanu. Oníkọ́lọ́run kó ṣílẹ̀kùn rere kò wọ́ sá. Oya alágbára
ṣe sẹ́ jẹ́ kádùrà mi gbà Olúwa jẹ́ kádùrà mi gbà Ọlọ́run má jẹ́ kí èṣù bá mi lójú jẹ́ kádùrà mi gbà Ọlọ́run. Ẹ kó porúkọ Jésù Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́ ohun tí mo wá Olúwa mọ́lé mi lọ́wọ́ ohun tí mo ń fẹ́ Olúwa ṣe fún mi mo ń fẹ́ àṣeyọrí ni Olúwa mo ń fẹ́ ìbùkún ni Olúwa àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa òun ojú kì yóò tì wọ́n mọ́ jòjó tì mí bàbá mẹ́kọ̀ọ́ gbàdúrà ohun tó ń wá wájú Olúwa ohun tó ń sọ fún Jésù kó ṣe orúkọ Jésù sẹ́ ẹni máa Ísírẹ́lì Olúwa dá mi lóhùn ìwọ ilẹ̀kùn ńlá ṣí lórí ayé mi sẹ́ ìwọ ilẹ̀kùn bùkún ṣí lórí ọ̀nà mi àdúrà mi jó gbà mẹ́kọ̀ọ́ lanu kó gbàdúrà ọdún yìí tó ń lọ sópin nu October la wà yìí ká tó tún mọ̀ ọdún yìí á tó parí Ọlọ́run jẹ́ kí àdúrà mi gbà oṣù kan 13 of this month next month is November ọdún yìí tó lọ nu ẹ porúkọ Jésù àdúrà mi jó gbà Olúwa fèrè ayọ̀ fún ayé mi Olúwa fèrè àṣeyọrí fún mi sẹ́ ẹ porúkọ Jésù ọwọ́ mi jó bà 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 àdúrà mi jó gbà mẹ́kọ̀ porúkọ Jésù sẹ́ Olúwa dá mi lóhùn níbi àyè ńlá ni ìwọ lẹ̀kùn ayé mi ṣí o ìwọ lẹ̀kùn ògo mi ṣí ìwọ lẹ̀kùn àṣeyọrí mi ṣí ìwọ lẹ̀kùn bùkún mi ṣí ẹ porúkọ Jésù limbrando sikiyaba limbrando tokelaba riketelebo kafilega porúkọ Jésù dára mi tó wà ó dá kí Ọlọ́run kó ṣe ìyanu ayé rẹ ó dá kí ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu ó dá kí ọwọ́ rẹ kó bá ohun rere ní orúkọ Jésù àdúrà mi jó gbà Olúwa ṣe ìyanu Olúwa ṣe ọ̀nà àbáyọlá o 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 ọ̀nà àbùkúnlá o ọ̀nà ògólà ọ̀nà àṣeyọrílà ó yá là rí pàtólíàbà ó yá là rí pàtólíàbà ó yá là rí pẹtólíàbà ó yá là rí pẹtólíàbà ó yá là àní porúkọ Jésù dáadáa ó yá ó yá ó yá Olúwa ṣe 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 yánu Olúwa ṣe yánu Olúwa ṣe yánu Olúwa ṣe yánu nínú ayé mi Olúwa ṣe yánu nínú iṣẹ́ mi Olúwa ṣe yánu nínú ayé àwọn èèyàn yìí Olúwa ṣe yánu ní ìdáwọ́lé ogun Olúwa ṣe yánu ní orúkọ Jésù ní orúkọ Jésù lípàtótótólikaba mazotolikaba búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ pé kó ṣẹlẹ̀ láyé mi ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ni mò ń retí lọ́jọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ pé kó ṣẹlẹ̀ láyé mi ó yá lórúkọ Jésù. Jésù ọwọ́
ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Mo retí lọ́jọ́ gbogbo, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ọlọ́run kó fún ọ ṣiṣẹ́. Óyá. Ọlọ́run kó fún ní ọ lọ́wọ́. Óyá. Ọlọ́run kó ṣílẹ̀kùn rí rẹ ni. Ripadoba shikeleba kapalondelebo kopradagaba. Andereba kembrado lebo sotolaba. Olúwa kó ṣe o, bàbá mi máa ń ṣe. Óyá ṣe, Olódùmarè ṣe, Olódùmarè ṣe, Olódùmarè ṣe, Olódùmarè ṣe. Óyá. Olúwa ṣe. Óyá. Olúwa kó lé mi lọ́wọ́. Óyá. Ìlànà kó là, ọ̀nà kó ṣí. Óyá. Bàbá lórúkọ Jésù. Óyá. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Níbo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Níbo retí lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Jẹ́ kó ṣẹlẹ̀. Óyá. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Jẹ́ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Andi rata tẹ́lẹ̀ kó fúnadà kó bóyá bá. Màsọ́ni lè bọ̀ kaba. Óyá lórúkọ Jésù. Andi rata tẹ́lẹ̀ bọ̀. Óyá lórúkọ Jésù. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Jésù. Olúwa ohun tí mo wá láàárọ̀ yìí ni pé kí n ṣe rere láyé. Olúwa ohun tí mo wá láàárọ̀ yìí pé kí n àfi tí Ọlọ́run ò bá ní lọ́wọ́ nìkan ló kù. Àfi tí Ọlọ́run ò bá ní ohun tó wá láàárọ̀ yìí nìkan ló kù. Ṣùgbọ́n tí ọwọ́ ó bá ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ohun tó wá ó dẹ kó mo lé ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa àṣeyọrí mo wá o. Olúwa ìbùkún mo wá o. Olúwa mo fẹ́ kó mú mi borí mo wá o. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ilé mi. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ọ̀nà mi. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa mú ṣẹlẹ̀. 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 Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó ṣẹlẹ̀ lórí ilé mi ní gbogbo. Olúwa tó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó ṣẹlẹ̀ ní ilé mi fẹ́ kó ti ṣẹlẹ̀. Lórí iṣẹ́ mi fẹ́ kó ti ṣẹlẹ̀. Lórí ọ̀nà mi tó ṣẹlẹ̀. Orúkọ Jésù dálábẹ́ tó wà. Olúwa mú ìṣẹ̀lẹ̀ ayọ̀ ṣẹlẹ̀. Rí kàtà làbàbọ̀ ṣèkìlàbọ̀. Mando làbàbọ̀ ńdẹ̀lẹ̀bọ̀ kò fàyàbà. Àní orúkọ Jésù dáadáa. Ó yá ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìbùkún kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù yóò ṣẹlẹ̀ ní ilé mi. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Àní kó gbàdúrà. Oore tó wá k'Olúwa kó yàn dálé ọ lọ́wọ́. Oore tó béèrè fún k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Oore tó bá wá níwájú Olúwa lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣe rí tàtàyàbò. Mandora badia kapara. Àní gbàdúrà. Olúwa ṣe ní orúkọ Jésù. Olúwa ṣe gbọ̀nàrà ṣe bàbá. Gbọ̀nàrà ṣe bàbá. Nínú ọdún yìí ni. Nínú oṣù yìí ni. Lónìí ni. Olúwa gbọ̀nàrà ṣe ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí. Ẹni máa Ísírẹ́lì. Olúwa gbọ̀nà ọ̀nàrà ṣe. Àní gbàdúrà. Ohun tó béèrè rí gbà. Ohun tó fẹ́ k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Mo ní ohun tó béèrè kó rí gbà. Ọ̀rẹ́ kó já sí ọpẹ́. Ọ̀rẹ́ kó já sí ìyanu. Ọ̀rẹ́ kó já sí ọpẹ́. Mo ní k'Olúwa kó fún ọ ṣe. Mo ní k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Oore tó ń béèrè fún ní orúkọ Jésù. Oore tó ń béèrè fún. Oore tó ń wá. Mo ní k'Olúwa kó ṣe fún ọ ní orúkọ Jésù. Ohun tó kanlẹ̀kùn rẹ̀ ní orúkọ Jésù. K'Olúwa kó mú lé ọ lọ́wọ́. K'Olúwa kó ṣe ní ọ̀nà ìyanu. Ọba tí ń gbọ́ àdúrà. Mo ní kó gbọ́ tiẹ̀. Ọba tí ń dáhùn àdúrà.
kó dáhùn tiẹ̀, ọba tó múre lé ẹni lọ́wọ́ kó mú lé ọ lọ́wọ́, ọba tí ń fún ayé láṣeyọrí kó fún ọ láṣeyọrí. O ò ní gbàgbànú àdúrà, o ò ní wí lásán, o ò ní wá lásán. Mo ní kí Ọlọ́run kó bá ọ pàdé, mo ní kí Ọlọ́run kó bá ayé rẹ pàdé, mo ní kí Ọlọ́run kó bá ọ̀nà rẹ pàdé ní orúkọ Jésù. Mo ní ìyanu yìí, mo ní kó o rí, mo ní ohun tó béèrè fún, mo ní kó o rí ní orúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ògo rẹ kó dé, ẹwọ Olúwa kó fà lára rẹ, ògo Olúwa kó jáde lára rẹ ní orúkọ Jésù. Rí pàtó ńlá bàtó liaba, rí kẹtẹlẹbọ kàfà liaba, rútẹkẹlẹbọ kó bá yẹwọ. Mo gbàdúrà fún ọ, ibikíbi tá a rí ayé rẹ mọ́ sí ní orúkọ Jésù, k'Olúwa kó wá jáde, k'Olúwa kó mú lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. K'Ọlọ́run kó fi àmì oore hàn, k'Ọlọ́run kó fi àmì ìyanu hàn ní orúkọ Jésù. Àmì oore k'Ọlọ́run kó fi hàn, àmì ìyanu k'Ọlọ́run kó fi hàn ní orúkọ Jésù. Mo rán Ọlọ́run ṣẹ́ lórí ayé rẹ lónìí. Bó tó ń fẹ́ ìyanu, ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Bó tó ń fẹ́ ògo, ògo rẹ kó tàn. Bó tó ń fẹ́ ògo, ògo kó tàn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Látòní lọ, ní orúkọ Jésù, ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ. Látòní lọ, ìrọ̀rùn kó wọnú iṣẹ́ rẹ. Wọ́n gbàdúrà fún ọ lórílẹ̀-èdè tó wà yẹn, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. O ò ní wà ń bẹ̀ ṣá ní orúkọ Jésù. Lórílẹ̀-èdè yẹn, ìyanu kó ṣí, ìyanu kó ṣẹlẹ̀. Látòní lọ, oore kó bẹ̀ sí ṣẹ nú ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá máa jẹ́ kí ire wù ni, máa jẹ́ kí ire wù ọ̀pọ̀lọpọ̀ ni, ṣùgbọ́n wọ́n jẹ́ kí ire yẹn ṣẹlẹ̀. Máa rò ó, ṣùgbọ́n wọn fẹ́ kó ṣẹlẹ̀. Látòní lọ, ire kó bẹ̀ sí ṣẹ nú ayé yín ní orúkọ Jésù. Látòní lọ, lórúkọ Jésù, gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, ẹ bẹ̀ sí gbé ohun rere ṣe ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí gbé ohun rere ṣe. Àkírí ọba bá o ká má rí àmì ọba lára rẹ̀ ní orúkọ, torí pé ẹ ti fi Ọlọ́run ṣe bí ìsádi ní orúkọ Jésù. Kẹ́ ẹ bẹ̀ sí rí ohun rere, kẹ́ ẹ bẹ̀ sí ṣe ohun rere, kẹ́ ẹ bẹ̀ sí gbé ohun rere ṣe. Ọwọ́ Olúwa kó wà lára yín, ọwọ́ ìkà ènìyàn kó kúrò. Ọwọ́ Olúwa kó wà lórí iṣẹ́ yín, ọwọ́ ìkà ènìyàn kó kúrò. Ọwọ́ Olúwa kó wà nínú ayé ọmọ yín, ọwọ́ ìkà kó kúrò. Wọ́n á gbàdúrà fún gbogbo òbí, ò ní sọmọ nù. O masaida wa ila ka fladotea ma ura ketela ko fele ketelea mezoni le ko fele ketelea. Mo gbàdúrà ò ní sọmọ nù. Sátánì ò ní gbọ́wọ́lé ọmọ rẹ ní orúkọ Jésù. Gbogbo ìpinnu òkùnkùn lórí ọmọ kó bàjẹ́, gbogbo ìpinnu ọ̀tá lórí ọmọ kó bàjẹ́. Oníṣẹ́ bí ò ní jẹ́ fún ọ, oníṣẹ́ ọ̀tá ò ní wọlé tì ọ́ ní orúkọ Jésù. Kí ààbò kó dájú ní orúkọ Jésù. Ohun tó kàn án ní ọdún yìí ní orúkọ rere kó Olúwa kó mú lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tó yẹ ọ́ fún oore ní ọdún yìí kó Olúwa kó ṣe fún ọ ní orúkọ Jésù. Kó Olúwa kó wáre fún ọ, kó oríire ayọ̀, kó oríire ìbùkún, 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 kó oríire ògo, kó oríire ayọ̀, kó oríire ìbùkún ní orúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀, ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀. Kó Olúwa kó fún ọ ṣe, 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 kó Olúwa kó fún ọ ṣe. Kó lẹ́nu ọpẹ́, mo ní kó lẹ́nu ìyìn, mo ní kó lẹ́nu ọpẹ́, mo ní kó lẹ́nu ìyìn, mo ní kó lẹ́nu ọpẹ́, mo ní kó lẹ́nu ìyìn, mo ní kó lẹ́nu ọpẹ́, mo ní kó lẹ́nu ìyìn. Ilé tó sọ níwájú Olúwa láàárọ̀ yìí, kó Olúwa kó dá ẹ lóhùn níbi àyè ńlá, kó Olúwa kó dá ẹ lóhùn níbi àyè ńlá, mo ní kó Olúwa kó dáhùn níbi àyè ńlá ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ó yá lọ ṣe rere o, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo lérò pé o nígbàgbọ́ pé àdúrà rẹ ti gbà. Ìgbàgbọ́ lèèyàn fi ń gbà níwájú Olúwa. Ó sì bó Olúwa sọ, mọ̀ pé yóò sì dáhùn níbi àyè ńlá. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. And also on Monday, and also I asked us for us to be a blessing to the work of God. And I said this: if you are doing a business, I'm not saying this work is a business to me. I'm not saying, but let me say, in an organization. So, well, I'm a pastor
business ló ń fi ṣe Olúwa ṣe nísìnyí o. No, I'm not saying that. So I'm just doing an example that if you are doing something for so long and that thing did not produce itself, so that's why I'm emphasizing this. I should have taken over this, and I don't want to take responsibility for this because I've been doing this for long. Hallelujah. So I don't want to take any responsibility for it. So far it's a blessing to you. So I want you to be a blessing. So I asked us, our app that we are using, we have it on the 15th, and there's 2 apps that I'm using that is very important to me that need help to be renewed, and it costs over $2,000 to do this. And thank God for those that have been a blessing. Let me use that word. In that $2,000, we only have $400, so that we have long way to go. See, we only have 400 out of 2,000. So, and I'm not going to put that down by myself. No, I'm not going to do that. Hallelujah. No. Hallelujah. So far it's a blessing to you. So far you know it's a blessing to you. Why can't you just be a blessing, things of God? Hallelujah. I remember it's on the 15th. And after on the 15th, let's see what is going to happen. Hallelujah. That's why I pray the Lord God of heaven to bless, because these are the little things. Because this is something that someone can just say, come on, forget about it. We do this. Hallelujah. Kọ́lọ́run kó gbé orí yín sókè. Kọ́lọ́run kó gbé ayé yín sókè. Kọ́lọ́run kó gbé ọ̀nà yín sókè. Ohun tí mo ń gbà ládùúrà fún yín. Ohun tí ayé yín bá dá, ayé mi náà dá. Yeah, that's what I believe. Tọ́lọ́run sọ ẹ́ di èèyàn ńlá tó jẹun tó mọ̀ kó àti ẹ̀kọ́ tọ́jú ara ẹ̀ náà. That's first thing akọ́ra. Kó tó bó ṣe wọ́n náà bá rò tó ẹ́ bó lọ sí ibi tó gbé mọ́tò kan tó ṣe. Tó bá ronú jọ́ kan tó yẹ kókò wò mí jọ́ kan pé ẹni mọ́tò ilé wa gbélé náà fi kó pọ́jú. Ọ̀ kó wọlé kan tó dá gbà tó kọ́ tiẹ̀ tán tó ra tiẹ̀ tán tó ṣe gbogbo ẹ̀ pé ó dẹ́ kí Ọlọ́run dẹ̀ ti bless mi onílọ́pọ̀. Jẹ́ kí n fún man tó ń sọrí kọ́kọ́kọ́ lórí kíní jẹ́ gbé kan lé lọ́wọ́. Hallelujah. So I know that God should bless you. Mo fi gbàgbọ́ kí Ọlọ́run kó gbé orí yín sókè. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọwọ́ ìbùkún ńlá, ọwọ́ àṣeyọrí gbogbo ọ̀nà kí Ọlọ́run kó fi fún yín. Mo gbàdúrà ọba tí ń ran ayé ẹni lọ́wọ́, tí ń gbé ayé ẹni sókè. Lórúkọ Jésù kó gbé yín sókè. Lórúkọ Jésù mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí. Lórúkọ Jésù ọba tí ń gbé orí ẹni sókè. Ọba tí ń gbé ayé ẹni sókè. Lórúkọ Jésù kó gbé yín sókè. Ó ní Ọlọ́run tí ń bùkún ayé ẹni. Ọlọ́run tí ń bùkún ayé ẹni. Lórúkọ Jésù mo ní kó bùkún yín. Ọlọ́run tí ń ran ayé ẹni lọ́wọ́. Lórúkọ Jésù kó ran ayé yín lọ́wọ́. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Kọ́lọ́run kó bùkún yín. Kọ́lọ́run kó bùkún ọ̀nà yín. Lórúkọ Jésù. Kọ́lọ́run kó bùkún yín. Lórúkọ Jésù. Wọ́n ló máa ń bùkún iṣẹ́ ẹni. Wọ́n ló máa ń bùkún ayé ẹni. Olúwa fẹ́ kó bùkún ayé àwọn èèyàn yìí. Mo fẹ́ kó sọ wọ́n di ẹni ìbùkún. Olúwa sọ wọ́n di ẹni ìbùkún. Gbogbo àwọn èèyàn yìí bàbá, bá mi yí ìgbà padà fún wọn fún rere. Sọ wọ́n di ẹni ìbùkún. Olúwa sọ wọ́n di ẹni ìbùkún. Olúwa sọ wọ́n di ẹni ìbùkún. Ìbùkún Ọlọ́run kó wọnú ilé yín lọ. Ìbùkún Ọlọ́run kó wọnú iṣẹ́ yín lọ. Ọlọ́run kó sọ yín dé èèyàn láyé. Ní orúkọ Jésù. Kó sọ ẹni di ẹni tó bá. Repatalia da usatalia bakafaya. Mandele oka fele kustale katalia. Mo gbàdúrà láàárọ̀ yìí. Mo ní kí Ọlọ́run kó sọ yín di ẹni tó bá. Andala babo shiki yabaka rabadia. Ma orede ke fele kustale katali kagoro saria. Gbogbo tó wọ́n wájú ọkàn yín lórúkọ Jésù. Tó mú iṣẹ́ yín dání, tó mú ọ̀nà yín dání. Ní orúkọ Jésù mo ní kó kúrò. Ìbùkún Ọlọ́run kó wọlé tọ̀ yín wá.
ayé yín kó ní ìbùkún, iṣẹ́ yín kó ní ìbùkún ní orúkọ Jésù. Ayé yín kó ní ìbùkún, iṣẹ́ yín kó ní ìbùkún. Ó yá kẹ́ ẹ ní ìbùkún Ọlọ́run. Ó yá ọba tó gbé ìbùkún wọlé ayé Ebúdódóhùn, ètò yí ẹ tó àpótí ẹ̀rí Olúwa wọ ọbẹ̀ lọ. Ó sì yí ayé ẹni tí gbogbo èèyàn rò pé wọ́n bè lọ́wọ́ ọba ta ló yẹ kó kú o, ta ni kò láǹfààní láàrin lórílẹ̀-èdè. Ó ní Ebúdódóhùn ni. Ó wò pé ta ló yẹ kó gbà tí àpótí ẹ̀rí Olúwa ó pa Úsà. Ó wá òkúta ló ẹ dá ta ni next person tó wọn á rò tẹ́ pé tí ẹ ti tán ẹ pé kò jẹ́ nǹkan kan. Ó ní Ebúdódóhùn ni. But ó gbàgbé pé Ebúdódóhùn a worshipper ni. Gbà tí àpótí ẹ̀rí Ọlọ́run wọnú rẹ̀ lọ, ó bẹ̀ sí rábàbà, ó bẹ̀ sí yìn, ó cherish ẹ̀. Kò dàbí Úsà tẹ́ pé tó gbénú lé ẹ̀ what is ìkíni lè. Ó sì gbà kó tó mọ̀ ẹni tí wọ́n kà sí ó jẹ́yàn láàrin àìlú. Bẹ́ẹ̀ tó rò pé ó yẹ kó kú ó, Ọlọ́run mọ̀ ti yí ayé rẹ̀ padà. Ẹni tó rò pé ó ti parí fún ó, Olódùmarè mọ̀ ti gbórí rẹ̀ sókè. Mo wá gbàdúrà gbogbo èèyàn tí ń bẹnu àdúrà ẹ̀ lọ́wọ́rọ́, ọba tí ń gbé orí ẹni sókè, ọba tí ń gbé iṣẹ́ ẹni sókè, ọba tí ń bùkún ayé ẹni ní orúkọ, ọba tí ń fún ayé ẹni ní ọrọ̀ rí pàṣírà orúkọ Jésù. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó mú lé yín lọ́wọ́ látòun lọ. Kẹ́ẹ̀bẹ̀ sí rí ìbùkún, kẹ́ẹ̀bẹ̀ sí rí ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò ṣeé ṣe fún ọ̀nà yín, yóò ṣeé ṣe lórí iṣẹ́ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So let's be a blessing and the Lord will bless you. And remember the prayer continue on Monday by God's grace. Hallelujah. Ọlọ́run mo yá mi ìsúnmọ́, kọ́lọ́run kó yá mi ìsúnmọ́. Agbára jíǹde kó wọnú mi lọ. Lórúkọ Jésù kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá, kó mú ìmúláradá wá. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, kọ́lọ́run kó ṣí yín nínú. Gbogbo ẹni tí ń gbàdúrà fún ọmọ, kọ́lọ́run kó ṣí yín nínú. Ní orúkọ Jésù k'Olúwa kó ṣí yín nínú. Ọlẹ̀ ayọ̀ kó sọ́nù yín. Ọba tó dáná lóhùn kó dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ lọ rí ìyanu, ẹ lọ rí àánú gbà, ẹ sì lọ rí oore ọ̀fẹ́ Ọlọ́run. Yóò dára fún yín. God bless you. Bye bye. Thank you for coming. God bless you. Bye bye. Hallelujah. God bless you. Ìjìnlẹ̀ aláìlétu. Ìràwọ̀ ń yọ láláì ló ń kà. Òṣùpá ń ṣàtọ́ tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣojo, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣe kan bí ọyẹ́, ó tún ṣòtútù.